wọ́n ti pa mí lọ́kọ̀ o. Ìjọba Kwara àwọn DSS gbébọn fáwọn méjì aláwọn gbàbọ́ lọ́wọ́ àwọn ọdẹ Yorùbá. Wọ́n ti pọkọ mi o. Wọ́n ti pọkọ mi, ọkọ mi lọ lé ní o, ọkọ mi bọ̀ wá lé ní o. Ọkọ mi dẹ́kẹ̀rẹ́ ajé wọ́n fọ́ gíláàsì mọ́tò, wọ́n pa àbúrò, wọ́n pa ẹ̀gbọ́n. Wọ́n tún pọkọ àbúrò rẹ̀. Ìjọba Kwara àwọn méjìlá àti ìgbẹ́kùn olè èèyàn 14 náà pa o. Ọdẹ bíi 10 ti kú. Wọ́n sì ti gbé èèyàn lọ́gbọ́kọ̀ àtìyàwó lọ. Ó mà ṣe o, à ń jèkúrú kó tán lábọ́. Wọ́n tún gbọ́wọ́ ẹ̀ sáwo ní Kwara. Ó ti wá hàn dájú gbangba ohun tí Galadima sọ láìpẹ́ láì jìnnà yìí. Ìdí abájọ tí wọ́n ṣe gbé Buhari, olóògbé Buhari dìde wípé àwọn ò ní kó tún Nàìjíríà ṣe, ṣùgbọ́n kí Ìlọrin, Kwara kó mọ́ bàa bọ́ máwọn lọ́wọ́. Àjẹ́ndà Fúlàní ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Gbogbo ohun tí ròyìn tòní dálé lórí nípa àjẹ́ndà Fúlàní ó náà ló wá dífá fún update tá a fẹ́ fún yín wípé Yorùbá náà ò sùn, Yorùbá òwò kàn jẹ́ wípé bí nǹkan bá ti bàjẹ́ tán nọ́ọ̀sẹ̀ mọ́ ń dìde. Ó náà la fi gbọ́ wípé gbogbo àwọn àgbájọpọ̀ ẹgbẹ́ Yorùbá tó 140 ìyẹn 130 ṣé mo gbà á tí wọ́n pera wọn ní Alliance for Yoruba Democratic Movement AYDM ni a gbọ́ wípé wọ́n ti competition lọ́wọ́lọ́wọ́ báyìí sí àjọ UN mo ní ẹ̀ bá sì kọ́ nígbà tí under my put wà ń bẹ̀ wípé genocide èyí tó jẹ́ wípé wọ́n fẹ́ pa ìran kan ní ìṣẹ̀lẹ̀ ní Nàìjíríà láìpẹ́ yìí ni ìkànnà àwọn ọmọ USA àti USA gan wọ́n kàn lábẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà wípé ń pa Kristẹni jù. Ààrẹ Tinubu dáhùn látẹnu ìkànnà minister of information ó ní kì í ṣe Kristẹni nìkan náà ń pa, pé wọ́n ń pa ẹni tí ò lẹ́sìn náà àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe ni wọ́n ń pa o. Mo wá wo ọ̀rọ̀ yìí, mo wá rí wípé nínú ìdáhùn wọn gan ó tún mẹ́hẹ, ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n ń pa èèyàn ní Nàìjíríà. Wọ́n agree pé wọ́n ń pa àwọn èèyàn Nàìjíríà ṣùgbọ́n kì í ṣe lẹ́sìn kan. Ó mà ṣe o, ẹ wo ìlú tẹ́ bára yín. Lẹ́yìn ìgbà tí gbogbo eléyìí wá ṣẹlẹ̀ tán, ààrẹ yín wá gba Imo lọ. Wọ́n ti bá yín kẹ́dùn 15 Nigerians ló dolóògbé náà pàǹpàkúpa àti ìgbọ́n kankan látẹnu presidency wípé àwọn bá wọn kẹ́dùn. Wọ́n wá gba Imo State lọ, wọ́n rè rẹ́rìn nígbà tán kí wọ́n dé oríkì èmi lókàn. You showed your courage and your boldness and you came out and said, Emelekon. Ṣé ẹ ti wá rí irú àwọn olórí tẹ́ jogún fúnra yín, àbọ̀ náà ló jogún ẹ̀ fún yín? Wọ́n pààyàn lu yẹn lọ ń rẹ́rìn ní Imo lórí book launch. Eléyìí ló wá dífá fún arákùnrin yìí tó tún wá já wa sí wípé bẹ́ẹ̀ bá mọ̀ dí ọ̀rọ̀ ẹ béèrè. Mọ́lẹ́wọ̀ la tún rí gbọ́ kọ́mọ́ fi wá sí suspense. Ó ní sáré wá wò láyá náà bá súré tètè, ó bá tẹ̀lé mi, ó gbáyà mi. Ó ní ń wá wo nǹkan àlùmọ́ọ́nì. Àwọn òkúta olówó iyebíye tó fa ìdí ọ̀rọ̀ yìí. Oke Ode in Kwara State, see what they have here. They have tourmaline and they have lithium. These are the major ones. They also have gold. They also have all others. But tourmaline and lithium are the most important ones, according to my findings. Guess what tourmaline is used for? Gemstone and jewelry, right? Because it has different varieties. I mean, 2 major varieties, black and green. But it's used for other things. Ó dá àwọn náà láti gbọ́ yẹn o. Ọlọ́run á jẹ́ kí àwọn ìran Yorùbá kan jí lójú oorun wọn já wá dọ́dọ̀ bàbá Sunday Igboho pẹ̀lú àwọn ẹni tó ráàjì òmìnira tí wọ́n kọ́wọ̀rìn lọ sí ọ̀dọ̀ bàbá wọn gangan Olubadan of Ibadan. Olubadan báwo níkà kì í ṣẹgbẹ́ bàbá ẹni tó wọ̀ tí rọ́ṣà. Ẹ jẹ́ wá fi fọ́nrán yìí sí torí kò tí ì sí fọ́nrán ilé ìbáyìí. Bàbá Koiki ọ̀dà fún ẹ jẹ́ á fi fọ́nrán ilé yìí sí ká fi rán ara wa létí kẹ́ ẹ lè fi mọ ìbáṣepọ̀ tó wà láàrin bàbá wa àti Olubadan. Mo fi ọkọ̀ Ládọjà di ata, mo fi dáhùn ẹ̀ tí ọ̀dẹ̀ o. Bí n bá fa wàhálà bí a ṣe máa ń fa àtàwọn ẹ̀rí. A ní Ládọjà lọ́rẹ́ mi. Mọ́lọ́pàá bá ti dé tán, mo fẹ́ tíṣà ìdíwẹ́ látàbújá. Ààrẹ ìkú lọ. Tí n bá àwọn ọlọ́pàá àwọn ọlọ́pàá àbújá ti wà ń ta, tí n bá gbé mọ́tò bẹ́ẹ̀ tí bá jáde ládùúgbò ti fi tilẹ̀ Ládọjà máa ń lọ. Ọgbẹ́ àmì ìkílódé ààrẹ àgbà mi sà, mo kẹ́ jókòó lórí ni wọ́n ní wọ́n mú fẹ́ tíṣà wá. Kí ló lọ́ fà máa rí ẹgbẹ́ mọ́? Fún mi ní fóònù àbá sún mi fóònù. Kí ló sọ fún alákàkiri ni ẹ ta ló lọ sọ̀rọ̀? Olúwa mi àmì ẹ sá farabalẹ̀ olúwa mi olóòótọ́ la jà. Ìjà yọ lọ títí mo lọ gbé mọ́tò Kútọ́nù, ọ̀sọ̀ mi dá mi ló èmi bá wọn jà, mo bá mọ́tò wọn jẹ́. Mo dẹ̀ gbé mọ́tò escape, mo gbé mọ́tò mi wá léwé pé mo lọ ra nǹkan mi. Ẹ kí ló ti wọ̀ sẹ́bíìtì? Ọ̀gá ó yá Nàìjíríà jà ọ̀gá ẹ̀fìn yẹn lẹ̀ ẹ bá ń pè wọ́n lọ́pàá náà mọ́lẹ̀. Tí wọ́n bá sọ fún mi pé Ládọjà ọ̀dọ̀ba sí mi ní dìyàn, mo tún wá di ọmọ ọba Olúbàdàn lénìí. Ìjọba Nàìjíríà wá láwọn wá mi, àwọn wanted mi.
Buhari ló wanted mi Malami ló ń ta àkáǹtì mi ó ní wanted ni mi nígbà mi sì ti gbọ́ pé Olúbọ̀ bàbá ní ẹ̀ ṣe mo bọ̀ nílé látọ̀jà tíjọba ẹ jẹ́ mo bọ̀ bàbá ẹ mọ́ tì mí mọ́ ta ọmọ yín ni mo jẹ́ ọmọ ẹ̀yìn ọba ilẹ̀ Yorùbá náà ni mí Fúlàní ò lè kó wa lóko ẹrú bí ẹ̀yin bàbá mi bàbá yìí dà mí àwọn ọmọdé kẹ́ ibi tí mo ti tẹ̀ ní wọ́n lè ròyìn mí èmi ìṣàgùn àárín títì gbangba ni màá dúró sí pápá níjà. wọ́n náà lẹ́ti gbọ́ yẹn tó dé lóní káwá wo ohun o tó fi ń fojú àwọn Yorùbá gbólẹ̀ wọ́n sì mọ̀ọ́mọ̀ ti Sunday Igboho síta náà nítorí wọ́n ní ẹkùn ọkọ̀ Fúlàní ó sojú wa kì í sọ̀rọ̀ ẹnu nìkan táwọn Fúlàní fúnra wọn ń sọ wípé bọ́n bá gbọ́ orúkọ Sunday Igboho àyà wọn sì lọ gàràgàgàgà. tí n bá gbórúkọ Sunday Igboho àyà mi ò tó jáde kò sí nǹkan kan òtútù ó mú mi pẹ̀lú torí ntójú mi níjọ́ náà níjọ́ tí wọ́n dé. ọ̀rẹ́ kò sáàyè gbẹ̀dì ẹ̀sìn ẹ mọ̀jà pẹ́ lórí míkímí ẹja kó ń bẹ̀ kéésì mọ́ bá kún ni ẹja wá délé ẹjọ́ níbi tá a ti gbọ́ pé wọ́n ti arraign Ọ̀gbẹ́ni tó pa dispatch rider NURTW ó tiẹ̀ tó ń fa ó tún ń fa tíra àbíkíní ń fa tẹ̀síbíù ń fa tẹ̀síbíù anyways inú ìṣòro tó wà náà ó tó fa tẹ̀síbíù gbogbo ayé ló ká àgbọ̀lẹ́nu lọ́ọ̀yà ní ìsìn wọ́n ti arraign ẹ̀ fún ẹ̀sùn pànìyàn mi ò rò pé ilé ìbọn bẹ́ẹ̀ o. Gentlemen, we thank you for your time. We thank you for your attention to these proceedings. We are members of the Lagos branch of the Nigerian Bar Association Human Rights Committee, and we have been briefed by the family of Imam Ramon to watch their brief in this matter. Today, the defendant was arraigned, and the charge was read to him. Of course, he pleaded not guilty. His lawyer applied for bail, but the court requested for a case file. Having reviewed the case file, the court saw and found that a prima facie case has been established against the defendant. And in line with the ACJL, the court remanded him for a period of 30 days. So the next court date will be on the 28th day of October 2025, whilst we await DPP's advice. If the DPP's advice comes before 28th October, of course, it will be arraigned before a high court. If the advice does not come before 28th October, it will be brought back here for a possible extension of the remand. So that is the status of the case as of today. So the family can rest assured that the NBA Lagos branch will not leave them behind. The NBA Lagos branch is standing solidly with them, and we are sure that justice will be served in this matter. Thank you very much. I'm SP Anthony Iyeye. SP Anthony Iyeye. The two IC legal. Panting in Lagos Command. Yeah, we have arraigned him because the case is a capital offense. It's a capital offense, which we have done the arraignment. Since he cannot take plea, so the file is to be duplicated and sent to DPP for legal advice. ó náà láti gbọ́ yẹn wọ́n ní bó bá ṣe rere ló mọ̀ ọ́n ṣe ń so bó ṣe kà mọ̀ ṣe ń so àtòrè àti ìka ìtàn ò ní gbé ọjọ́ kan monkey go market e no go return ó ti pẹ́ tán ló ti ń ṣe ṣùgbọ́n eléyìí ó bu lọ́wọ́ ìwọ tó sì wà ń gbòòrò ayé náà tó ń ní ọmọnìkejì lára tó olówó àánú ẹgbẹ́ NURTW àbó ìwọ tiẹ̀ tún ju bẹ́ẹ̀ lọ bóyá ọmọ iléeṣẹ́ ológun nìwọ àbọ̀lọ́pàá tó rò pé o lè fi ọwọ́ agbára yànyàn jẹ ọjọ́ ń bọ̀ lolúwawí ọbẹ̀ rúrẹ́ níbòde ó lè ní gbé. Expected to happen today, but as God has designed it, we're here with Nani Case, and she's actually agreed to become one of our Laskada brand ambassadors. Laskada Lagos State kicks against drug abuse. ẹ wò pé mo la tún já sí ó yẹ yín náà lẹ́nu pé mi ò ṣe introduction ojú mímọ́ yín ni ẹ wò dáadáa Nani Case tó lóun fẹ́ bá ọgọ́rùn-ún ọkùnrin sùn láìpẹ́ yìí tó ń fẹ́ bírèkì Guinness Book of Record òun wá ní àjọ ìjọba ni ó lára Èkó ìpínlẹ̀ Èkó náà ti wá dìde wọ́n ní àwọn ń jà àwọn ń gbógun ti oògùn olóró wọ́n wá ní àwọn owó yìí ká àwọn owó rárá pé àwọn ò rí èèyàn kankan Nani Case náà fẹ́ fi ṣe mo wá wò pé kí ló dé Nàìjíríà gbogbo àwọn tẹ́ ẹ máa fi ṣe ambassador tó bá ti rúfin tán ti lùfin tó jẹ́ wípé gan-an wọ́n ṣe fi ṣe example láwùjọ wọ́n ṣe fi ṣe role model kí lẹ̀ ń kọ́ gbogbo àwọn ọmọ tó ti tara ọmọbìnrin táyé wọn ti tara ìbàjẹ́ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n àyà ní ọ̀gá mi wípé opportunity ti ẹ̀ lóde kó kàn jẹ́ wípé ó ti ba nǹkan jẹ́ àìmọye àwọn ọmọ tó ti ìwà rẹ̀ àti ṣe rẹ̀ tán ti fi ya nǹkan tán ti fi dolóṣù pé ṣùgbọ́n tó bá jẹ́ lẹ́yìn náà ni ó rehabilitate ẹ̀ wípé ká mọ̀ wò ṣùgbọ́n wọ́n wá ní àwọn òní kán mọ̀ fi ṣe ambassador o ṣùgbọ́n kán jọ kan rehabilitate ẹ̀ wọ́n ní mọ̀ṣẹ̀mọ̀ṣẹ̀ ń lo òyìnbó nìyẹn wọ́n ní kò sí ní tó burú ná nínú kéèyàn fi ẹni tó bá ti ṣe burúkú yẹn bá wà lọ́wọ́ ẹ̀ náà tó bá ti ronú pìwàdà tó ti ṣe tán láti wà rehabilitated wọ́n ní irú wọn ló yẹ kán máa lò
ṣùgbọ́n mi ò tí ì rírí ń lo òyìnbó níbi tán ti ń lo ẹni tó jẹ́ pé kì í ṣe pé bóyá ó ti wà rí àbọ̀jọ́ wo ló sì sọ̀rọ̀ ọlọ́gọ́rùn-ún ọkùnrin ṣé ó ti yá sáré fi kíní yẹn gba star náà nìyẹn ó sì ti sọ ó lóúnjẹ lòun wá ń tóun béèyàn bá ya wèrè ní Nàìjíríà wèrè náà fi pọ́ọ̀tì ẹ̀ wèrè la fi ń wo wèrè mandikis ti fi wèrè wo wèrè o àwọn ìpínlẹ̀ Èkó ti wọ mága lọ́wọ́ ẹ̀. Congratulations gbogbo ẹ̀yin ará ìpínlẹ̀ Èkó àṣehálẹ̀ lẹ́ ń ha wípé ẹ fẹ́ mú mo gbọ́ tí Sanwó-Olú náà halẹ̀ nígbà náà sí ọ. ẹlẹ́bẹ̀ ṣùẹ́ ẹ jẹ́ kó ń bẹ̀ jàre ẹ jẹ́ adé Federal Ministry of Finance là ń lọ níbi tí ìkànnì àwọn dìrẹ́tọ̀ wọn tán ni ó máa ń ṣe wọ́n sì bá sí bo ọjọ́ rìtáyámẹ́ǹtì ẹ̀ ti wá pé ẹ wá já gbórin tán fi sìn jáde mo ló ga òróògùn ẹ̀ ṣe mọ́ ojú ti gbà ló fi kúrò níléeṣẹ́ àní bó bá ń ṣe rere múra sí re bó bá jẹ́ kà náà ni ìwọ múra sí yóò pè ọ lọ́jọ́ kan. They are demolishing my house. Oh my God. They are demolishing my house. Demolition is ongoing in my estate. And this is so painful. All these houses, they are going down. All these houses, they are going down. Oh God. I'm crying. They are demolishing my house. This is a crazy place that you just wake up one morning and hear that the houses are on fire or not properly. The next thing they'll bring excavator to come and demolish your house. Look at what is happening to me right now. See what is happening to me right now. Like all these houses, till the end, will be demolished. My own house is that place you're seeing, that swing chair. That's my own flat. I don't even know how I feel. Everything will be demolished. Everything. People are still packing out. I've managed to like pack out some of my things. Èkó ti wá lé láti gbé o, Èkó gbàgbàkúgbà o, ṣe ti rí ilé o. Mo kìlọ̀ fẹ́yìn ará diaspora lọ́jọ́ sí ní last year. Ọ̀pọ̀lọpọ̀ ní kí n gbẹnu sọ́hun járe kò sí nǹkan kan tó máa ṣe ilé àwọn ẹ wo ilé bó ṣe fáìn tó ẹ wo ilé bó ṣe ṣe rigidi wọ́n sì gbé excavator lọ́bẹ̀ wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fọ́ wọ́n ti ń gbé bẹ́ẹ̀ wọ́n ti ń lo life lọ́wọ́ ẹ ń bá jẹ́ landlord nù wọn ó ṣe wọ́n ti gbowó lọ́wọ́ àwọn tenant wọ́n ti calculate ọjọ́ tán máa gba owó wọn pé o owó tán fi kọ́lé yẹn all round o wọ́n ti calculate iye years o ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí wọn. gbogbo létẹ̀sí rí yẹn kò lè dín ní from 65 million ó kéré jù ni o. ẹ wo ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ ni ọ̀gá àwọn agbowóde lọ́nà ti ganu sí máìkì wípé gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí ò yé àwọn ti ṣe tán láti mọ break ẹ̀ down fún yín gbogbo ẹ̀yin tí ẹ bá ń fáwọn èèyàn lówó ọ̀fẹ́ àwọn kan wà tí ó attract tax àwọn kan wà kò ní attract tax gbogbo category tẹ́ ẹ bá fọ́ sí wọ́n ní kẹ́ ẹ wá gbọ́ lecture o àti gbogbo àwọn tí ń ṣòwò nàbì àwọn tí ń solóso bíi ti máa ń dì ó dà pé kò ṣe wọ́n ní ìsìn wọn ti fi ṣe ambassador láti fi discourage àwọn tí ń mọ ògùn olóró ẹ jẹ́ á gbọ́ lẹ́sẹẹsẹ. Right? You just happen to do your work remotely. You work for a company, that company might be an American company, somewhere in Europe, anywhere, and you earn a salary. That amount of money they pay to you is your salary. You will self-declare it. Because if your employer were to be in Nigeria, they will deduct and pay on your behalf. Because your employer is not in Nigeria, they don't care about the Nigerian tax system. So the obligation falls on you to self-declare. If you now refuse to declare, the government will see the movement of the money and say you failed to declare, and they will deem it as your income, charge you tax on it, add penalty, add interest for delay payment. So that's something. The same thing applies to influencers. Okay, you are influencing online, that's okay. You earn income, you pay tax as well. So you earn a certain amount of money and you have to send upkeep to your cousin, your brother, or even a stranger, it doesn't really matter. If the amount you're sending to someone is money you are giving to them for, how do I explain it? It's not because they have done something for you, right? Yeah, so it's a gift, yeah, thank you, like a gift. We say non-exchange transaction.
you gave someone because they did something for you, then that's not taxable. It is you that should have paid tax before giving them a gift. But if the person is rendering a service, and there's this, extreme example that you probably should not even say in a church, but just to bring it home. If you're doing, not you, if somebody is doing wrong girls, right? They go and look for men to sleep with. That's a service. They will pay tax on it. náà lẹ́tí gbọ́ yẹn ó fẹ́ dàbí eré ó fẹ́ dàbí àwàdà àwọn èèyàn fi rẹ́rìn kì í sọ̀rọ̀ ẹ̀rín o ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n ti legalize iṣẹ́ òwò nàbì iṣẹ́ aṣẹ́wó iṣẹ́ runs girls wọ́n ti legalize ẹ̀ nìyẹn ẹni kò sí inú òfin Nàìjíríà bí wọ́n bá ti ń gba tax lọ́wọ́ wọn ẹ rí i pé wọ́n máa legalize ẹ̀ tó bá yá so ẹ mọ̀ múra lẹ̀ wọ́n sì sọ wọ́n ní kò sí lára kàtígórì pé gift ni o wọ́n ní kì í ṣe gift o wọ́n ní n tó ní ló fi ilẹ̀ tó fi gba n tó ní wọ́n ló render service ni wọ́n sì ti sọ wọ́n ní gbogbo ẹ̀yin diaspora tàbí ẹni tó wà Nàìjíríà ti ń fowó wọ́n ti sọ ti diaspora ti Nàìjíríà náà sọ pé tó fún èèyàn lówó lọ́fẹ̀ẹ́ tí ì ṣe pé bóyá ó render service fún ọ tó sì sónú àkáǹtì wípé owó ọ̀fẹ́ ni tó sì lè establish wípé ó fún gift ni tó sì tó fún èèyàn gift torí àwọn èèyàn máa fi owó ṣe gift nísìnyí o kán máa bá tax yẹ ẹ rí ibi tán ti máa máwọn èèyàn nìyẹn ẹni tó fún gift láti bí ọdún mélòó kan lọ́ọ̀bà máa transfer owó sí sọ́lẹ̀ fi 25 million ṣe gift so wọ́n sàní gbogbo owó tán bá fi ṣe gift ìṣepẹ́ nìyẹn render service bóyá o send owó oúnjẹ sí mọ̀mọ́ rẹ àbí bàbá rẹ àbí àwọn àbúrò rẹ níbikíbi tán bá wà tàbí fún èèyàn kan lówó lọ́fẹ̀ẹ́ tí ìṣepọ̀ ṣiṣẹ́ fún wọn ni wọ́n ní tax yẹ tí ẹ kàn ní pé nígbà tó ń send owó yẹn kọ́ síbẹ̀ pé gift ni bóyá wọ́n wà gbégbèdéke gift tó lè fún yàn bóyá wọ́n gbélé ni bóyá tó bá ti kọjá ayé kan bóyá wọ́n ní kà sí gift mọ́ torí tọ́mọdé bá gbọ́gbọ́n kíkú wọn ní ìyá rẹ̀ náà yóò gbọ́gbọ́n sínsìn ni wọ́n sì ní àyà gbọ́n ògùngbè náà gbọ́n àyà ń tiro kí lògùngbè wá sí o kí lògùngbè federal government fẹ́ ṣe lọ́rọ̀ kan á mọ̀ wò ó torí ti Nàìjíríà sì ni wọ́n sọ pé bóyá nìyẹn ti san tax lórí owó yẹn kó tó máa fi ṣe gift ṣùgbọ́n tí ò tí ì san tax sí Nigeria government ńkọ́ ibi táwa ń san tax sí rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ country tí mo sì mọ̀ àti USA o àti UK o àti Europe bí ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ní tax system wọn ó bá ti Nigeria mu bó wá ni èyàn ó ṣe máa ṣiṣẹ́ ẹ worú influencer tán sọ ní ìsìn bó ló ṣe máa ṣiṣẹ́ influencer ẹ̀yìn ẹ worú pẹ́là ní ìsìn tán gà lọ́rùn lórí ọ̀rọ̀ tax wọ́n ń gba tax lórí owó pẹ́là o wọ́n ń gba tax lórí owó rẹ̀ o bó rẹ̀ bá tún wá dé Nàìjíríà tán ìlú tí àkáǹtì ẹ̀ domicile sí wọ́n ń gba tax ńbẹ̀ o bó rẹ̀ bá tún dé Nàìjíríà ẹ̀yin náà tún ganu dé ẹ fẹ́ gba tax ṣé inú ìlú yín ló ti ń ṣiṣẹ́ ni sẹ́yìn ní bá ṣiṣẹ́ ni bó lè yóò ṣe máa bá company kan ṣiṣẹ́ ní ìlú èbó tó jẹ́ pé ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ máa gba tax yẹ tó sì ń yọ tax lórí owó rẹ̀ tẹ́lẹ̀ eléyìí lágbára o dọ́bù wàhálà bọ̀dẹ́dìbọ̀dì àwọn tá a wá wà ní diaspora tá à ń fowó ránṣẹ́ ẹ mọ̀ rántí kọ́ o pé gift ní o bóyá wọ́n wá tó bá yá wọ́n ní tí ì san tax lórí ẹ̀ ìlú òyìnbó tẹ́ wà lẹ́tí ń san tax owó tó bá jẹ́ gift tí bá ń bọ̀ láti ẹ̀yìn odi bóyá wọ́n mọ̀ gba tax lórí àti ìmọ̀ o wọ́n ti dárúkọ kàtígórì yẹn ń ṣòòṣe kálẹ̀mí ní opportunity láti bí wọ́n ni wọ́n bí wọ́n ní ṣòòṣe pẹ̀lú mùdùmùdù tẹ́ ń jẹ owó tí ń wọlé láti ọwọ́ àwa diaspora sí Nàìjíríà sínú ẹkọ́nọ́mì yín ẹ tún fẹ́ mọ̀ gba tax lórí ẹ̀ ẹ sì mọ̀ pé USA ní ìsìn wọ́n ti ní gbogbo àwọn tí máa ń sẹ́ndì owó sílé ó ní iye tí Trump fẹ́ mọ̀ gbà lórí ẹ̀ ẹ̀yin náà tún fẹ́ mọ̀ síbẹ̀ owó tán bá tún fi ránṣẹ́ sí Nàìjíríà ẹ̀ tún yọ tax ńbẹ̀ tó sì jẹ́ owó ọ̀fẹ́ àbí mélòó náà àwọn tó wà nílé ló ṣiṣẹ́ náà ń bá wa ṣiṣẹ́ ń bí tá à ń fowó ran tá à ń rẹ́ńdà sáfíìsì fún wa tá à ń sanwó oṣù fún ṣé bí à ń bùn wọn lówó ni. So whosoever touch our noble prophet Muhammad sallallahu alaihi wasallam, whoever he is, and said his cups are blessed. Òun náà lẹ́gbọ́n yẹn ó ní ẹ̀ ń bá sọ̀rọ̀ òdì sí mọ́ ó ní nǹkan sọ ni pé kan pa á ẹ wá rí dé tí a fi ń pariwo lórí ìgbésẹ̀ tí ìkànnà àwọn gómìnà wọn lẹ̀ Haúsá ẹ̀yẹ gómìnà Niger tó gbé lórí ọ̀rọ̀ yìí wípé gbogbo àwọn tí wọ́n máa ń ṣe wáàsí ọ̀ràn wáàsí ipá bó o bá bù lẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn wípé àwọn fẹ́ máa regulate wọn ṣe ti wá rí báyìí wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà lẹ́ Yorùbá báyìí o. ta ẹni sùúrù ẹjọ́ tó lọ ìbéèrè kan tó fẹ́ béèrè ṣé kí lẹ fẹ́ jẹ́ ká wá ṣe ń sìn
Ani Muhammadu jalè. ẹ dá lóhùn sáyẹ́sì tún nìyẹn ẹ dá lóhùn. Ẹ jẹ́ kí Muhammadu jalè ó lọ jí àwọn ẹrù Abu Sufyan ó lọ dá lọ́nà highway robbery ṣé nǹkan tó dáa ni ṣé ó yẹ ká tẹ̀lé adigunjalè ẹ̀yin ní kẹ́ dá wa lóhùn ṣé ó yẹ ká tẹ̀lé adigunjalè so ẹ fún wa lánsà ẹ ò mú ti máìkì kẹ́ fún wa lánsà. tí mo béèrè ni pé kí wàá lè fẹ́ jà ká máa ṣe ń sìn. All right, ẹ ṣe sùúrù ẹ ṣe Mr. Saheed now lákọ̀ọ́kọ́ tí gbogbo ọmọ Yorùbá bá ti kọ́kọ́ mọ̀ pé kínní irọ́ ni wọ́n wá fi scam wa ni tó ti hàn wọ́n kedere kò jẹ́ ṣe pé bóyá bá dá yín lóhùn ó ti wọ̀n kedere báyìí a dẹ̀ ń jẹ́ kó yé everybody nílẹ̀ Yorùbá mi ò sọ àwọn Fúlàní torí Fúlàní ò lè fi Islam lẹ̀ nílẹ̀ Yorùbá Ọlọ́run Olódùmarè ò ní. Network yẹn gan ò dá ṣe sùúrù ẹ ò nídìí láti ṣe nǹkan kan Ọlọ́run Olódùmarè ò nẹ́sìn tẹ́ ẹ bá ti jí ẹgbà orí yín mú ẹ ṣàdúrà fórí yín bẹ́ẹ̀ ni ẹ sọ iṣẹ́ ló gbèsè ẹ lọ ṣiṣẹ́ Yorùbá gan sọ wọ́n ní ẹ ṣe sùúrù ẹ yé ṣépè kò sẹ́ni tó ṣépè fún yín bí ẹ ṣe sùúrù mọ̀ bí tẹ́ ń lọ Yorùbá gan sọ pé ẹ mute now. ms sáyẹ́dì ṣe tó àgbàlagbà ẹ̀yin yan wa ṣẹ́rí pé a ò ṣépè fẹ́ ni ṣẹ́rí pé òun ló ń ṣépè fún wa báyìí. ṣẹ́rí pé òun ló ń ṣépè fún wa báyìí ẹ̀yin yan ṣẹ́rí báyìí. o ti gbowó Saudi gbogbo Saudi o ti tàwọn ọ̀ràn rẹ ní sùúrù náà. ṣẹ́rí pé òtítọ́ kúrò ṣẹ́rí báyìí. èpè ló wá sí pátọ́ọ̀mù yìí èpè ló ń ṣẹ́ gbogbo ayé ló ti mẹ́ gbogbo ayé pátápátá ló wà TikTok Twitter all over the world ni wọ́n ti ń gbọ́ ètò yìí tó bá ti wà lókè máa wù abẹ́ni tó àgbàlagbà ni ẹ́ wàdúrà àwọn tó mọ̀ ìwà àgbáyé ọwọ́ wá sáàrin wa ó lè bá wa sọ̀rọ̀ wọ́n ní wọ́n kó o hùwà bí ọmọlúwàbí bí ọmọ èèyàn tó jáde sínú ilé rẹ̀. ó tán bí ó tán ọ̀rọ̀ tó ń jiyàn lé lórí kọ́ lèmi fẹ́ dá sí o wọ́n pera wọn lólè wọ́n pe Muhammadu lólè wọ́n ṣe kinní kan tèmi fẹ́ fàyọ gangan ni wípé ń ta ní ọ̀rọ̀ ẹ̀sìn ó dàálẹ̀ ó ti ń dàálẹ̀ o bẹ́ẹ̀ náà ni arákùnrin kan náà Noah tó jẹ́ ti Kristẹni ní ìsìn tẹ́ bá rí bí ṣe ń gbomi ewúro sí Adépọ̀jù àti ìkejì rẹ̀ tán máa ń sọ̀rọ̀ Bíbélì bó náà ṣe ń dá wọn lóhùn ẹ̀yin nìkan lẹ́rù pé ní monopoly of kẹ́ máa bàyàn jẹ́ ni èyí ó máa sọ̀rọ̀ sẹ́sìn ẹlẹ́sìn tán àwọn yẹn náà ti wá ṣe tán pẹ̀lú yín ní ìsìn ṣùgbọ́n tèmi fẹ́ fàyọ ń bẹ̀ ni pé ń ta kìlọ̀ lọ́jọ́ sí bí bàbá Sunday Igboho ṣe kìlọ̀ títí fúnra Yorùbá àwa náà kìlọ̀ apariwo lórí ọ̀rọ̀ ẹ̀sìn tí ó dálẹ̀ Nàìjíríà wọ́n ti bá àná bí rí àwọn by God eléyìí gan mo rò kí n tó lò ṣùgbọ́n n ò ní dá sí nǹkan kan nú ẹ̀ tèmi ni wípé a tún fi mọ́ ránra wa létí bóyá n tán sọ bóòtọ́ ni kò kàn wá bóyá rọ́ ni kò kàn wá tó ní kálukú bá ń ṣe tiẹ̀ kò ní sí gbogbo eléyìí tán lọ́n wá ọ̀rọ̀ Muhammadu kiri ẹni tó sì ń wá ọ̀rọ̀ Muhammadu kiri nítorí pé wọ́n ti sọ̀rọ̀ sí ẹ̀sìn rẹ̀ rí ní tí ò dá bí ò ti exist ní tí ò dá ni ó mọ̀ wá kiri ń pa Muhammadu ẹ̀yin náà sì rè jókòó síbi kan ní tí ò dá lẹ́ ń sọ nípa ẹ̀sìn ẹlẹ́sìn ẹ lọ wo Adégún àbí kí lorúkọ ọmọ yẹn ṣùgbọ́n Ọlọ́run ti gbé èèyàn kan dìde tí tán jọ ń tẹ̀síra wọn lójú so kò sí monopoly of jihadis mọ́ kò sí mọ́ ṣùgbọ́n àwọn kìlọ̀ rẹ̀ ń tẹ̀sìn ó dàlẹ́ bó wù yín kẹ́ ẹ̀ tún mọ̀ pé mí náà ń bá gọ́ọ̀tì torí kinní tí mo lò yìí bí mi ò lò àwọn tó ń lò ó èmi ò kò sí tó kàn mí pẹ̀lú kinní mi ò tiẹ̀ torí mi ò ń ránjú mẹ́sìn ẹlẹ́sìn ìfẹ́ tí má máa dá sọ́rọ̀ ẹ̀sìn mi ìfẹ́ ni mùsùlùmí bíi tó sì já lálàáfíà èmi máa ń là mùsùlùmí alálàáfíà ni mo fẹ́ràn wọn ní jàgídíjàgan ẹ irọ́ o àìkò là o so nídìí èyí ẹ wo èpè tí arákùnrin yẹn tó ń gbé wọn ṣe tọ́jú ẹ̀ ń béèrè question lọ́wọ́ ẹ̀ kó o dẹ̀ wá là wípé báyìí kàṣà báyìí káwòdì kò sí tó jẹ́ pé Muhammadu jalè rí o kẹ́ ẹ gbẹ́nu yín dákẹ́ báyìí kò nídìí èpè asáàrí inú wọn náà táwọn bú Ṣàngó wọn ní Ṣàngó pokùnso ni wọn ní kò lè ṣèfù ara rẹ̀ pé ẹ̀sìn àbí oníkálukú ń sọ tiẹ̀ ni kó yẹ kékeré di wàhálà ṣùgbọ́n ẹ máa múra wàhálà rẹ̀ lẹ́ o ẹ̀ ń jókòó sórí àdó olóró ni pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn ní Nàìjíríà ẹ sì rí tí ń ṣẹlẹ̀ ní Kwara wèrè láàfin wò wèrè ó ti dojú ẹ̀. Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa kàgbéga fàyè rí ìgbàgbọ́ wa ni pé
bá ti bẹ̀rù làbọ̀ ọmọ kò rí bẹ́ẹ̀ mọ́ ọ̀tọ̀ láyé ọmọ ẹrú ọ̀tọ̀ láyé ọmọ ọkọ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtúntò tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ipò tó wà kọ́ ló yẹ kó wà ìwọ ni èmi ni gbogbo wa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ìtumọ̀ ẹ̀ náà ni pé kò nú òkùnkùn bọ̀ sínú ìmọ́lẹ̀ pé ipò tó wà kọ́ ló yẹ kó wà ìṣọ̀kan àtòmìnira ká máa lépa ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀ ìtumọ̀ ẹ̀ nìyẹn tó o bá wà ń pọ̀ ẹ̀tọ́ rẹ̀ tẹ́lẹ̀ wọ́n ní o tún bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀ n tó ṣẹlẹ̀ nìyẹn orin ó dápá àmọ̀ ṣe analysis lórí orin yìí o orin anthem wà àwọn tó kọ́ gan wọn àmọ́ túmọ̀ ẹ̀ kò ní láárí lọ́dọ̀ wọn pé ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀ wọ́n ti rìn ọmọlẹ̀ síbi tí ì ṣe ipò rẹ̀ wọ́n ti rìn ọmọlẹ̀ síbi tí kì í ṣepò rẹ̀ nìyẹn wọ́n wá ní kó o dìde fúyà ó kọ́kọ́ láti dìde ọmọ tó bá sípà lòbí ẹ̀ mọ́ ràn lọ́wọ́ dìde àgbàlagbà ní dìde Afẹ́nifẹ́re ní dìde OPC ní dìde gbogbo yín wá pátá wá ti dìde o Yorùbá nation ti dìde already ẹ̀fẹ̀ dìde your comfort zone ẹ̀rù ń bá yín àti dá ti yín lẹ̀ ẹ lọ́wọ́ àwọn ìlú kéréje ó ń dùn mí ní ẹmọ́bìnú pé àrá ìkira wa lónìí ògbà mí wọn rí bẹ́ẹ̀ ẹ lọ wo àwọn ìlú kéréje ò bọ́ ṣe ń fìyà jọ ọmọ Yorùbá kì í ṣe po wa láwa náà ṣe ń fìyà jẹ wa kì í ṣẹ̀bi wọn o bẹ́ẹ̀ ni kì í ṣẹ̀bi wọn ipò téèyàn bá wọ ojú ẹ̀ náà fi wò ó you will be addressed the way you are dressed ìrínisí nìṣe ni lọ́jọ́ kò sí bó ṣe lówó tó bó ṣe lọ́lá tó tó bá múra lọ sí àárín àwọn olówó nímúra tálíkà wọ́n máa gbá ọ sẹ́gbẹ̀ẹ́ ni wọ́n ní ìbéèrè credential wọ́n ní ìbéèrè pé ọgbọ́n fi hàn wá sórúkọ ẹ wà ní Forbes wọ́n fẹ́ rí bó sì rí ní sínìṣe ni lọ́jọ́ ìrìtàn rí wa ló jẹ́ kán mọ́ rí ibi tán ti rí wa ló jẹ́ kó mọ́ dàbẹ́ irú Fúlàní imagine ẹjẹ́ á dìde kú òun pò tá a wà kì í ṣepò tó yẹ wá ibi tó yẹ wá ó wà nú orin bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀ á wá nìmọ́lẹ̀ inú ògùnkùn náà di òwàmọ́ o torí ẹ̀ ló ṣe ń ṣe gbogbo àǹkàyè fi pé ṣé Yorùbá ti dìdìrín ni ṣé Yorùbá ti yẹ̀gọ́ ni kí ló dé tà ń ṣe àwọn bàbá yẹn ò wà ràn wá lọ́wọ́ wọn tí ẹ̀ help matter by now ó yẹ ká ti rí àwọn ọba káàkiri ilẹ̀ Yorùbá tó ti máa tiẹ̀ kọ́kọ́ bá wọn kẹ́dùn náà ní ilẹ̀ Yorùbá ní Kwara àgbà wọ́n ń claim Haúsá wọ́n ń claim Fúlàní tó bá wù wọ́n kàn claim ṣùgbọ́n àwọn ẹ̀yà yín tó wà ń bẹ wá dúró ọba tó ń fìyà jẹ yẹn over 4 years or more náà ni wọ́n ti sanwó oṣù fún lábẹ́ ìṣèjọba Kwara òun náà wá jáde lánàá ẹgbẹ́ ògbó ọ̀rọ̀ òsì tí gómìnà yẹn ń sọ lánàá èmi ò tẹ́ àwọn pẹ́pẹ́ ní ìyára Yorùbá mú kúkú yìí tiwa tó mú wọn bínú tó yẹn lánàá I stand with the people of Oke Ode I stand with them Nàìjíríà náà bàjẹ́ kínní yẹn á bàjẹ́ kínní yẹn ká nínú òyìnbó ló ti ṣẹlẹ̀ ẹ̀ tí wọ́n rí ọmọ Nàìjíríà tí ó kàn tí ó mọ̀ bẹ̀ yóò ti mọ̀ ní I stand with them ó ṣẹlẹ̀ ní France lọ́jọ́ sí ọ̀pọ̀lọpọ̀ wa la lókè nìyẹn lórí Facebook I stand with them I stand with them ó ṣẹlẹ̀ ní ó tún ṣẹlẹ̀ níbì kan náà I stand with them ó wá ṣẹlẹ̀ nínú Nàìjíríà àárẹ̀ kankan tó stand with them. a sọ̀rọ̀ púpọ̀ lónìí o ọ̀rọ̀ pọ̀ mẹ́ẹ̀ káwọn èèyàn náà jí lójú oorun wọn kán mọ́ pàjá lọ́bọ̀ fún wọn mọ́ mo kí yín káàbọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹgbẹ́ mo kí yín káàbọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó dùn mí gan ó dáa mo kí yín káàbọ̀ yọ yẹ a kò ní yẹ ẹ lẹ torí mo mọ̀ wípé àwa ti jí gìrì lójú oorun wa ń bì mo kí yín káàbọ̀ a gbé gbogbo ọlá ìyìn ògo fọ́lọ́run bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi ẹ bá ń gba ohùn mi bẹ́ẹ̀ ni ẹ rí gan pé ọ̀fìn kì í sọ lójú mi bó lójú ọjọ́ lọ́dọ̀ yín só ń lọ bá ṣe kọ̀wé rẹ̀ gbogbo wa ní ọ̀rọ̀ Òkè Ọdẹ yẹn dùn gan-an ni torí ẹ̀ ibi tá a ti mú ìròyìn tòní wílé ìtẹ́ bá pàdé lábala lérèfé ayọjú lójú fèrèsé ni ó ti dàfí ẹ̀yìn tí ń fi sọ ibi tá a ti wá mọ́ mú lójú páálí ní ìṣèkò sáàyè kíni lónìí ó dùn mí gan mo rò ọ̀rọ̀ yẹn títí lánàá ó dákún ọ̀fìn kì í mi gan orí kan fọ́ mi ní mo kàn ń ro ni pé ìgbà wo la wá ìyá ò lè báyìí
àgbà tí ò lè kẹhùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré. Àwọn àgbààgbà yóò mọ nǹkan kan. Ẹ sì lo mí inú yín ti lo 90 years, mí ti lo 80, mí gbẹnu lé 70. Ẹ sì ń ṣe báyìí ṣe bí kìíní òkè bóyá ń tán ń rò ní wípé àwọn tó kẹrù kòtò kò kan àwọn ọmọ ọ̀rọ̀ Nàìjíríà bí táwọn bá dé. Ṣé ká kúkú gbójú kò lára àwọn àgbààgbà káwọn ọmọdé àwa ó dá o eléyìí ni ó wà dífà bí táti bẹ̀rẹ̀ náà àkórí ìròyìn tòní ibi táti mọ̀ dami tútù wájú táti mọ̀ tẹ̀lẹ̀ tútù apá abo ni ká ti bẹ̀rẹ̀ náà. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá yìí. Ìdánilẹ́kọ̀ọ́ pọ̀ gan lórí ọ̀rọ̀ yìí torí n tó ṣẹlẹ̀ lánàá bí ìbá ṣe páàsì báwọn kẹ́dùn lọ́wọ́ bí ìbá ṣe wípé ó sì fresh Ìgbòho yẹn sì fresh ó ṣe pa wọn kò pẹ́ ṣùgbọ́n èèyàn ò ní ká mọ̀ jara wa ń tàn mọ́ a mọ̀ ṣẹ́ra wa ń gbẹ́rẹ́ pàkọ́. Ẹ̀yin èèyàn mi ojúlọ̀rọ̀ wa o ẹ̀yin ni ọ̀rọ̀ ìkàndọ̀gbọ̀n jù o. Ṣé rí gbogbo ká mọ̀ ké gbàjarè sí ìjọba ẹ stop ẹ o. Àwọn èèyàn yìí wọ́n ìrí fọ́nrán wa wò náà ni wọ́n ìrí wò Nàìjíríà náà ni àwọn èèyàn wò wá Nàìjíríà náà o. In fact Nigeria ni the second country after USA kó tó wá UK. Mo wò lánàá báyìí ní Nàìjíríà náà ẹjọ́ ẹ bá wa pín lọ́dọ̀ wọn ń bẹ̀ wọ́n ní ìdí orientation ká ní orientation ti wà ní tán ti gbọ́ tán sì ń kà sí irú mistake tó ṣe wọ́n lánàá yẹn kò ní ṣẹlẹ̀ irú mistake tó ṣe wọ́n ní Òkè Ọdẹ yẹn kò ní ṣẹlẹ̀ nítorí ẹ̀ ni mo ṣe rọra ń ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó má dàbí pé àwọn èèyàn kú àtún blame wọn rárá mo fẹ́ kó rí bẹ́ẹ̀ ṣùgbọ́n a sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn in case kírú ẹ̀ mọ́ bá ṣẹlẹ̀ mọ́ torí àwọn ará bí wọn jogún mi wọ́n dúró kọ́nà kan ní ìsìn wọn máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni o àwọn tí ma wọn Yorùbá àwọn ní sọ̀rọ̀ eléyìí àjẹ àṣegbé ni ń tán máa sọ nìyẹn. Ebi kan nu wọn ló sọ̀rọ̀ lọ́jọ́ sí tó ní tó ń bá gbáriwo Babangida pé tó ń bá gbáriwo níwájú ilé òun tán ní ẹ̀pá ni tó ń bá jáde síta tó bá rí pé ìran Yorùbá ni wọ́n á padà lọ sùn pé ariwo nìkan la mọ̀ pa. Torí ẹ̀ mo ṣe ní ipò tá a wà kọ́ la wà wọ́n ní dìde bọ́ sínú ipò tó yẹ ọ́ inú ìmọ̀lẹ́ orin yẹn apákọ́lá kúkú kọ́ abá lọ́wọ́ àwọn bàbá wa ni àwọn bàbá yẹn náà ló wá ń rìn ní báyìí pé wọ́n ti dà á lẹ̀ fáwọn nípẹ́ wo ọwọ́ yín ló wà bá a ṣe ń retí kán bàbá léwájú àwọn náà ń retí pé káwa náà níṣó bóyá ń tán wá nìyẹn torí confusion ti ń bírèkì bónú báyìí o tá a bá mọ tó kàn ó ti tó àkó tá a pè àwọn bó sì ti sọmu ní ẹjẹ́ á wọlé tó àwọn bàbá nǹkan ọ̀kan èjèèjì ká wojú wọn face to face. Ọ̀rọ̀ ariwo orí ayélujára èkó dà nǹkan kan àwọn Fúlàní àmì etí alàtàn náà ṣe iṣẹ́ ẹ̀ nísìn wọ́n á dúró bì kan wọ́n máa fi Yorùbá pawẹ̀ dẹ̀ ni o wọ́n dẹ̀ lájẹ̀ndà wọ́n fẹ́ lé Yorùbá kúrò ń bẹ̀ yẹn ni wọ́n fẹ́ kúkú fi Kwara Ìlọrin wọ́n fẹ́ fi ṣe Fúlàní empire. So ohun tí ó wà jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí bàbá tí mo fẹ́ mú wá ìta rántí bàbá àti mú ọ wá ti pẹ́ ṣùgbọ́n wọ́n sojú abẹ́ǹkò fún wa Yorùbá ni ẹ́ ṣùgbọ́n ọmọ iléeṣẹ́ ológun ojú òfurufú tán náà lóye Commodore kéèyàn tó lè di Commodore nínú iléeṣẹ́ ológun òfurufú kì í ṣe kékeré o ẹni wọ́n sọ wípé wọ́n fẹ́ islamize Nàìjíríà ní ọ̀rọ̀ àtàsọ lọ́jọ́ sáwọn kan ní ẹtútù ẹ̀dánù kò rí bẹ́ẹ̀ wọ́n náà fẹ́ islamize Nàìjíríà ní Commodore ló sọ bẹ́ẹ̀ yìí o wọ́n ní nínú àwọn táwọn mú nínú èèyàn mẹ́sàn-án mẹ́wàá táwọn mú wọ́n ní tán bá interrogate wọn wọ́n ní tán sọ nìyẹn pé àwọn fẹ́ islamize Nàìjíríà. Imagine odidi Commodore kì í sáwá táwọn sọ ara o àwọn aláṣọ ológun àwọn náà sọ̀rọ̀ yìí o torí ẹ̀ wọ́n sọ̀rọ̀ tó pọ̀ mo fẹ́ káwọn èèyàn wá já sí i pé ẹ̀ dúró dè wọ́n ìgbà tán ti ń béèrè nǹkan ogun yín wọ́n fẹ́ sáfíìsì ìbọn fún yín wọ́n mọ̀ mọ́ dẹ̀gbẹ́lẹ̀ wọ́n wá fi mi èyí tí aláṣọ lórí yín ìgbà ẹ ló ẹ̀kẹ́ ẹ ti mọ̀ ọ̀bẹ ti wá gọ́mọ lọ́wọ́ tán ẹ wá ní àsọ̀bẹ̀nù n tó ṣẹlẹ̀ òní ní káwọn sòtọ́ ọ̀rọ̀ fún ara wa àbọ̀ ń bẹ̀ àgbẹ̀ bàbá yẹn wá wọ́n sọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí fún wa gan-an irú àwọn tó yẹ kán mọ́ ti síwájú rèé tán ti fẹ̀yìntì ológun fẹ̀yìntì irú àwọn tó yẹ kí àwọn gómìnà yìí tó yẹ kán mọ́ lòrè ńlẹ̀ Yorùbá irú tó bá dá state police lẹ́ nísìn irú àwọn tó yẹ kán mọ́ fi ẹ̀dì ẹ̀rì torí wọ́n ti mọ àjẹ̀ndà ọ̀tọ̀ ní kéèyàn lójú ogun kórè ìdojúkọ̀tà ọ̀tọ̀ ní kó mọ àjẹ̀ndà ọ̀tá ìdí tó ṣe ń dojú kọ ò ní fogun yẹn ṣeré tó bá má àjẹ̀ndà ẹ̀ tẹ́ẹ̀kan yìnbọn lura yín á dàbí pen play game ni
àgbẹ̀ ń play game fúnra yín ṣùgbọ́n tó ti mọ agenda yóò mọ serious pé eléyìí fẹ́ wá gbalẹ́gbalẹ̀ rẹ ni o Yorùbá ò sì lájẹ̀ndà Ọlọ́run tó wá jẹ́ àmàjẹ̀ndà àwọn ọ̀tá ẹ̀ sọ púpọ̀ lọ́rọ̀ àní ìgbà táìmù ara wa nù ìròyìn òpọ̀ lónìí bá wa ti wá kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ ìyàwó ààrẹ Tinubu náà tán náà sọ wípé tójú àwọn rí nípa Muslim ticket ò ní àrántà sọ náà ni ológun ni wọ́n fẹ́ islamize ẹ̀yìn náà dé wọ́n ní ṣọ́ọ̀ṣì àwọn wọ́n ní gbà náà ẹ̀wọ̀n pé pásítọ̀ ni wọ́n ní church àwọn fẹ́ break ní redeem lórí ọ̀rọ̀ Muslim ticket táwọn ṣe campaign gbà yẹn táwọn ará ṣọ́ọ̀ṣì ò bá wọn ṣe nǹkan wọ́n kọ́ nù ìwé wọn à ń bọ̀ mẹ́ẹ̀ á sọ lónìí gbogbo ibi tí ọ̀rọ̀ ń lọ gbogbo ibi tí ọ̀rọ̀ ń tọ́ka sí ọ̀rọ̀ Muslim ní ara bí ẹ̀ ń sùn ààrí Yorùbá ààrí ọba kankan kó bá wọn kẹ́dùn ní Òkè Ọdẹ kódà ọba bá ti wá kó ń bẹ̀ tán áyà bàrà ní orí ọ̀rọ̀ Dangote ẹ̀rí gúrùpù kan nínú áyà bàrà lórí ọ̀rọ̀ Dangote níbi tí wọ́n ti ń kóra wọn jọ wọ́n ti ń gbèsè Dangote lẹ́yìn o ara ń tà ń sọ̀rí o gbogbo tí ròyìn tòní dálé lórí ọ̀rọ̀ pé àjẹ́ndà Fúlàní ni ọ̀pọ̀lọpọ̀ tí ò ṣiṣẹ́ mọ́ tó ń ṣiṣẹ́ láyé Oòduà investment tí ò ṣiṣẹ́ láyé ìgbà yẹn tó sọ wípé wọ́n máa ń yá ìjọba ríjọ́lẹ̀ ẹlẹ́kùnjẹkùn máa ń yá federal owó náà ẹ tí ò ṣiṣẹ́ mọ́ tírẹ́ẹ̀nì ní o iná ìjọba ní o gbogbo nǹkan bẹ́ẹ̀ lọ àwọn Fúlàní ló wà ní ẹ̀ látìgbà tí ọ̀rọ̀ pengasan àti Dangote ti wá ṣẹlẹ̀ pápápá wọ́n ti mobilize ara wọn ẹ bá ń bèèrè wọ́n ti mobilize ara wọn wọ́n ti ń gbèsè ra wọn lẹ́yìn ká ní Yorùbá ni wọ́n ní gbèsè lẹ́yìn láyé ọ̀rọ̀ tá a mú wá fún yín lánàá ṣé bí Yorùbá ní gbèjà ara rẹ̀ ìyẹn Ọ̀tẹ́dọ́lá tọmọ Fúlàní kan tó ń parọ́ ọmọ wípé ó wà lára àwọn tọ́jọ jẹ owó sọ́sìrì tó ló ní jìbìtì ló ń ná ààrí Yorùbá kankan àwọn Yorùbá ló tún ń bú Ọ̀tẹ́dọ́lá pé gbogbo yín náà jọ ń jẹ ń bẹ̀ ni ẹjọ́ ń ṣe ni àwọn Yorùbá ṣe wá rí báyìí náà ìgbà wo la fẹ́ gbọ́n ibi tọ́rọ̀ dádé dúró yẹn mọ̀ jẹ́ àṣeyàn bí ọkà mọ́ torí ẹ̀ nígbà tá ń kọrin yẹn lẹ́ẹ̀kan tán ní ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ́rù labọ́ mọ́ ìgbàgbọ́ yẹn ẹjẹ́ àdánù bí omi ìsanwó o bá ṣe bẹ́rù wò labọ́ mọ́ ọmọ ó ṣèṣì ọmọ ni ẹrú ó ṣèṣì ẹrú làwọn ará bíi bá ṣe bẹ́rù kọ́ la ṣe bọ́ mọ́ ọmọ gan ọmọ ojúlówó bẹ́ẹ̀ bá ránṣẹ́ ẹrú wọ́n bá lọ jíṣẹ́ yẹn yóò fi tọ́ ọmọ jẹ́ ni lọ́mọ ojúlówó ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rán ẹrú níṣẹ́ ọmọ ojúlówó wọ́n bá máa débẹ̀ ìṣẹ́ ẹrú ni ó fi jẹ so ẹ mọ̀jà fojú ọmọ àwọn ẹrú ìmọ̀ wọn ṣe mú mọ́ra wọn ṣe gbà mọ́ra o so nídìí èyà ń bọ̀ lórí ọ̀rọ̀ èyí níbi tí Ndúmẹ̀ ti ganu sí máìkì ó sọ̀rọ̀ tó pọ̀ ó ní iṣẹ́ bí ilé ìfọpo aládàáni ní Dangote kí ló dé tí pengasan ń dà láàmú bẹ́ẹ̀ náà ni nínú abala sanwó-wọlé àwọn gúrùpù kan ti kóra àwọn jọ Haúsá gbogbo wọn náà bá ń gbèjà Dangote wípé tí yín òkùnkùn ṣiṣẹ́ gbogbo NNPC yín ò ṣiṣẹ́ yín lẹ bá yé Nàìjíríà jẹ Dangote tún ṣiṣẹ́ mo ní ọ̀rọ̀ ìwádà ìsì torí bá a bá rò lọ wájú àtún rò lọ ẹ̀yìn NNPC ò wà lẹ́nu ọ̀rọ̀ nígbà tẹ́ ẹ̀ rógolo ó sì gbogbo yín mọ́ tiẹ̀ ẹni ẹlẹ́ni ṣùgbọ́n wọ́n ń kìlọ̀ fún Dangote wọ́n ní ibi kì í ṣe iléeṣẹ́ ṣúgà kì í ṣe iléeṣẹ́ sìmẹ́ǹtì wọ́n ní tepo yàtọ̀ òun náà wá ń wá àtàmọ́ lé àwọn èèyàn torí pé wọ́n join pengasan ó wá ní òun reorganize tẹ́ ẹ bá gbọ́ òsì ọ̀rọ̀ tán sọ lẹ́nu ṣùgbọ́n àkọ́kọ́ gbọ́ lẹ́nu Ndúmẹ̀ nínú àkójọpọ̀ òròyìn táwọn gúrùpù yẹn inú abala sanáwọlé láti kọ́kọ́ gbọ́ nínú àkójọpọ̀ òròyìn àgbọ̀ ọ̀rọ̀ lẹ́nu Ndúmẹ̀ ibẹ̀ náà ló ti já wa ń tàn mọ́ wọ́n ń bí léèrè torí mo kàn rí àwọn ọ̀rọ̀ kan wà nínú ọ̀rọ̀ rẹ̀ tó dáa ibẹ̀ àkọ́kọ́ mú ti ọ̀rọ̀ tó sọ́n pa Dangote wá ẹ lè mọ́ láìkẹ́ ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ tó dáa ó mọ̀ sọ ní 750,000 àwọn ìgbà salary ló ń gbà ní last month Ndúmẹ̀ ló sọ bẹ́ẹ̀ mọ̀ pé sẹ́nitọ̀ ni 750k mo ní rọ ni ó níye tó ń gbà nìyẹn pé tá a mọ́ pariwo máa wọ̀n pé salary àwọn pọ̀ kìíní kan ṣe mo ní allowance ńkọ́ bẹ́ẹ̀ náà ni ẹni tí ń bá ṣe ìfọ̀rọ̀wérọ̀ ṣe challenge wípé kàn jọ ṣe challenge kàn jọ skọbẹ́ẹ̀tì ẹ̀ tá a mọ́ sí nígbà táwọn kékeré pé skọbẹ́ẹ̀tì ẹ̀ kàn jọ skọbẹ́ẹ̀tì ẹ̀ pé gbogbo owó tó wà ní àkáǹtì kó ń kó fún kó ń kó tàkáǹtì ẹ̀ fún
pé kò sówó nínú àkáǹtì sínétọ̀ ibẹ̀ náà ló ti wá mú ọ̀rọ̀ tí mo láìkì mọ́ òní mo fẹ́ ká gbọ́ tó ti sọ wípé àwọn ọ̀daràn náà ń padà wá Nàìjíríà wá di olórí. Olóòótọ́ ni olùjọ lójú méjì lọ́rọ̀ rẹ̀ ibì kan ó gbégbági ibì kan ó gbìyànjú à ń bọ̀ bẹ́ẹ̀ náà àkójọpọ̀. Bàbá tí wàá kú òun bẹ́ẹ̀ tán bẹ́ẹ̀ náà látún dé Northern Nigerian Development Regional Forum wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe forum wọ́n ti ń ṣe summit àwọn north gbogbo north pátápátá wọ́n ti ń ṣe summit báyìí 10 years development gbogbo wọn ṣe fẹ́ kí region àwọn rí pé ṣe bí àwa làwa ń pariwo àfẹ́ regional àgbébèsẹ̀ ṣùgbọ́n àwọn fẹ́ ṣáájú wa gbébèsẹ̀ pé à ń pe ilẹ̀ àwọn nílẹ̀ aṣálẹ̀ pé sáà mọye èèyàn tó wà ń bẹ̀ pé nínú gbogbo solid minerals ní Nàìjíríà tán ní tán bragado pàwọn náà ní 44 types of solid minerals ló wà lọ́dọ̀ àwọn mo la gbọ́ bẹ́ẹ̀ pé góòlù wà lọ́dọ̀ yìí ó sì ó yalù yín láìpẹ́ yìí ní Zamfara òní ṣùgbọ́n àwa náà ní àti ìbẹ̀rẹ̀ sí tapping tó yìí tì ní bẹ́ẹ̀ náà ló ní eléyìí tó wá kà mí láyà jù ó ní 160 million people ní gbogbo Haúsá mo ní mélòó ní á 250 ẹ̀yìn mú 160 Yorùbá àti Igbo ní 90 ṣe ń gbọ́ tí ń gùn wọn gan rèé o torí ẹ̀ tí ń bá ń tẹnu mọ́ pé kán ṣe sẹ́ńsọ̀ mo mọ tí mò ń sọ àwọn kan ọ̀ka sẹ́ńsọ̀ sí wọ́n máa ń rò pé ibi kákan kààyàn ni ẹ kàn lọ Google ẹ̀ mú fẹ́ kẹ́yìn mọ́ mi bá mi ṣe research lórí sẹ́ńsọ̀ kò létí jù ààrẹ olódòdó ló dẹ̀ lè gẹ̀ẹ́tì ẹ̀ òun ló lè ṣe torí bọ́mọ wọn bá débẹ̀ kò ní àwọn náà mọ̀ jùlọ so ìsídà kọmọ Igbo jẹ́ president tàbí kọmọ Yorùbá jẹ́ president kan wá ṣe sẹ́ńsọ̀ torí bá mi kan sọ tipẹ́tipẹ́ wọn ní ó ti pẹ́ ó ti late kò late o kò sígbà kankan tí sẹ́ńsọ̀ fi late èèyàn kan ò lè jó lórí ilé tí ń bá tún mẹ́nu lé orí ọ̀rọ̀ sẹ́ńsọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ wa mọ importance sẹ́ńsọ̀ ṣé èèyàn lè bímọ kó mọ̀ iye ọmọ tó bí kó mọ̀ iye aya tó ní kó o sì mọ̀ gba sálárì kó o ló ṣe plan lórí sálárì rẹ̀ àbọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là wọn náà ju Igbo Yorùbá put together wọn náà ju àlọ́ tefetefe bá a bá ti wá kó ń bẹ̀ tán àti sọ̀rọ̀ Dangote ok a kò wọlé mọ́ orí ọ̀rọ̀ Dangote torí NSC náà ní àwọn ò dá sí ọ̀rọ̀ pẹ́ngásà àwọn ò fọwọ́ kún wọn. eléyìí tí ọmọ tẹ̀lé ẹja sáré dé Ẹdó níbi tí gbàgbós tó ti bẹ̀rẹ̀ tán sì ń pariwo lé gómìnà wọn Ọ̀pẹ́bọlò lórí mo ní ẹni tóhun rẹ̀ ń gbọ̀n lẹ́tún ń pariwo lé lórí bó lẹ́sẹ̀ fẹ́ kóhun rẹ̀ rí wọ́n ní ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ làwọn olówó ń pariwo lé wọ́n ní àwọn ẹgbẹ́ PDP náà yẹ̀ lọ́wọ́ wò wípé irọ́ ló ń pa lórí ọ̀rọ̀ 250 million investment tó lòún ṣe ó ṣe dé láti ìlú òyìnbó láìpẹ́ yìí ni ó mìtì àwọn èèyàn àti mú ìròyìn yẹn wá fún yín tẹ́lẹ̀ níbi tó ti sọ pé Nàìjíríà ti save báyìí kí gbogbo àwọn ọmọ Ẹdó tó wà ńbẹ̀ ó ní òun gbọ́ pé wọ́n tó 2 million tá à ń bí lọ́jọ́ yẹn pé àwọn tí wọ́n jọ wà nù hall mélòó ni wọ́n tó lòun sì ti promise ààrẹ Tinubu olódòdẹ ní iye èèyàn báyìí nígbà ìdìbò òun náà ló tún wáá dé tó sọ wípé 250 million kan pé ó bá investment lọ lápò ìjọba lábẹ́ kábínẹ̀tì òun ṣùgbọ́n wọ́n wá ń fà á lọ́tún lọ́sì àti ìmẹ̀ tí ó jà mọ́ lọ́wọ́ báyìí o bàbá dénú àkójọpọ̀ ròyìn àjọ wò ó ṣé lóòótọ́ ni só lè fẹ̀rí ara rẹ̀ hàn síta òpùrọ́ ni ó ní ẹlẹ́rìn ó wà lọ́rùn àdé Arise TV láti mójú àjẹkù ní sọ. ó dá o ilé tí ọmọ tẹ̀lé náà ni ọ̀rọ̀ Olúwo ó tún ti jáde báyìí o ó fúnra rẹ̀ ga ojú síwájú kámẹ́rà ó sì ṣe fídíò ó dárúkọ Ọọ̀ni lọ́tẹ̀ yìí ó lóun fẹ́ àdírẹ́sì tó ń ṣẹlẹ̀ láàrin òun àtọ̀ni. ó fi ẹ̀sùn oríṣiríṣi kan Ọọ̀ni débi wípé ó ní wọ́n jọ pa wọ́n pọ̀ wọ́n fẹ́ pa òun pé wọ́n mọ̀ọ́mọ̀ rán ìyàwó kan sóun ní ìyàwó tí ń fò nígbó mu lọ́jọ́ sí pé wọ́n ń fò nígbó mu ní òun ẹ̀jẹ̀ adénú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí. ní ìsìn tó ti dárúkọ Ọọ̀ni of Ifẹ̀ bóyá ó lẹ́rìí dání bóyá kò lẹ́rìí gbogbo gúlégúlé rẹ̀ lẹ́yìn Ọọ̀ni táà náà sì ti rí nínú body language ẹ̀ pé ó fẹ́ fa Ọọ̀ni wálẹ̀ ẹ̀rí ó lòun afọbajẹ mi ò mọ̀jà tó di afọbajẹ ní ìlú Ifẹ̀ ìwọ tó ní o gbà fún àwọn tí ń bọ̀rìṣà ṣé wọn ló wá rè fọba bọ̀rìṣà jẹ́ ń fẹ̀ mọ̀ sí o ibi mi ò mọ ọ̀nà tá a gbà n ò mọ kòríta tá a dé tá a ti kan Ọ̀gbẹ́ni yìí o. àyà ní bóyá mọ̀mọ́ rẹ̀ rìn nínú oòrùn aago kan
ń bọ̀ wà nú oyún mo ní àyà ọ̀rọ̀ burúkú pọ̀ lẹ́nu rẹ̀ kí ló tún ròde bẹ́ẹ̀ oorun aago kan wọ́n mọ̀ láláboyún ò gbọ́dọ̀ rìn inú oorun aago kan ńgbà náà bóyá tí exchange wọn ti ṣe pàṣípààrọ̀ mọ́ ìyá rẹ̀ ń kún. eléyìí táwọn àfi káde gbogbo rẹ̀ ńlẹ̀ à ń lọ sí Arise TV Nàìjíríà tó wá kùn sí kan náà ọmọọṣẹ́ wọn ní Arise TV olèrè ìjàlè rẹ̀ wọ́n sì pa á ṣùgbọ́n kò kú lójú ẹsẹ̀ o àwọn hospital wọn náà gbé dé hospital ló bá ń béèrè ID card ṣé ẹ nílò ID card kẹ́ tó wó yín kẹ́ tó attend sí yàn ni ọ̀rọ̀ yìí mọ̀ le wọ́n ti ń fa látà náà o mo ní l'Àbújá ó lè lélẹ́kì tó ń ṣe báńdíìtì o wọ́n ń jalè l'Àbújá báyìí tán sì ń pa àyàn àmúrọ̀bà láì ṣe ìgbà níní ìgbà Sunday òṣùbọ̀ àbí kí ni orúkọ rẹ̀ náà láwọn olè ńgbà náà nígbà tí ó lè tí wọ́n famous wọ́n ga o à ń bọ̀ ń bẹ́ ó ṣe ní láàánú ọmọ tó kù yìí ọmọ 29 years Nàìjíríà dẹ́ àpùn sí negatively mo ti láàánú pẹ́ torí ibi tá ti gba time à ń bọ̀ nínú ọ̀rọ̀ àjẹ̀ndà àwọn Fúlàní a sì sára wa ń gbẹ́rẹ́ pàkọ́ lórí báwa náà ṣe máa gbé ìgbésẹ̀ àwọn ìgbésẹ̀ kan mẹ́ẹ̀ tá a náà gbé. bẹ́ẹ̀ náà ni Sowore tún ráyè ọ̀rọ̀ lórí ti ọmọ yìí ó ráyè sọ̀rọ̀ sí Wike àti àwọn aláṣẹ l'Àbújá wípé olúùlú ní Nàìjíríà tó ti hápùn sí ilé ìbá ara ń tà ń pariwo rèé o mo ní Dr. Abati náà ń kọ́ ó yẹ kó rántí ìgbà tí ń bú Kẹ́mi torí pé Kẹ́mi bẹ́ẹ̀ni náà kì í sọ̀rọ̀ sàn ọlọ́pàá pé wọ́n ti kúrò nídìí iṣẹ́ ààbò nǹkan mìíràn ń lé kiri Abati pé Kẹ́mi ní ọmọ àlè ó ló ń fọwọ́ òsì ju èlé bàbá rẹ̀ ó ń rèé o kì í sọmọ rẹ̀ lélẹ̀ ìṣẹ̀lẹ̀ sí ṣùgbọ́n lákàtà rẹ̀ ni o wọ́n sì ní ikú tó ń pa ojúgbà ẹ̀ ní òwe ní ń pa á fún ni o ó sọ̀rọ̀ sí Kẹ́mi ó pè lọ́mọ àlè torí pé Kẹ́mi ó tú àṣírí àwọn ọlọ́pàá ó náà rí báyìí o tán fi jalè tán l'Àbújá lólùlù tán fi ṣọṣẹ́ wọn ọ̀rọ̀ ọlọ́pàá kankan kò débẹ̀ débi pé wọ́n tiẹ̀ wá wọ́n kojú ara wọn pé bóyá pa méjì àbí mẹ́ta nú àwọn olè lọ́rọ̀ kan àmọ́ ń bẹ́ẹ̀ Sowore sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni àfihàn update lórí ti bí ẹjọ́ ṣe lọ ní ilé ẹjọ́ lónìí lórí ọ̀rọ̀ Sowore versus ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ who is criminal or not criminal. ó dá o àní rí jù báyìí lọ́nà àkórí ìròyìn wa bá fikún báwọ̀ ẹ̀ máa bá nù àkójọpọ̀ ìròyìn àná yẹn ó fún mi ní pàápàá jùlọ nígbà tí gómìnà wa tún sọ̀rọ̀ ó tún sọ̀sọ̀kú sọ lẹ́nu ẹ̀ wá ní kí Yorùbá wuyì wọ́n ṣe pé fún mi tí ẹ mọ̀ pé lù wọ́n ni abáyé kẹ́dùn o ìyá wa Yorùbá wuyì ó dá alákọ̀ọ́kọ́ nú abala ti sáná wọlé ètò ẹjẹ́ àyà píkítọ̀ wa jàre ilé ń ṣe mí lónìí wọn kò yé mi orí ọ̀rọ̀ ìpànìyàn ti pọ̀ jù àwa ń wòran ẹ ṣe cheese ẹjẹ́ fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ìbànújẹ́ ò ní bá wa ayọ̀ ní identity ti wá ń bí ẹ ṣe cheese ẹ ṣe mú sí àfọ́ọ̀sì ẹni o àfọ́ọ̀sì ẹ̀rín tó ní ìní o ẹ ṣe cheese ẹ ṣe mú sí olóòṣà àfi pákà àti ìyá náà lọ ẹlò báwọn nítorí àwọn ará wa tán pàǹbá wọn kẹ́dùn ó dá alákọ̀ọ́kọ́ nínú abala ti sáná wọlé ètò ní ẹjẹ́ padà sí trade fair níbi tí àwọn tí wọ́n wọlé wọn níbi tán ti kóra wọn jọpọ̀ lógúnlọ́gbọ̀n wípé àwọn ti kó gbogbo òwe tẹ́lẹ̀ àwọn ò ní síta o sì ń fún ìjọba ní so date kẹfì gbégbèsè nípa àwọn ò fa wàhálà àwọn ò bá ń fa any trouble ṣùgbọ́n wípé ẹ̀ẹ̀kan wò lé àwọn bẹ́ẹ̀ pé Nàìjíríà kò ń ṣe banana island o ẹ̀wọ̀n fẹ́ mọ̀ ní tẹ́sí wọlé àwọn ti ṣetán láti bá ẹ̀ fà ẹ bá tẹ̀sí ilẹ̀ agbára ìjáwó. On the 25th day of September 2025, the officials of Lagos State government, without period notice and without serving any contravention notice, carried out the demolition of several traders' buildings in commando style within the complex. This action was executed despite the fact that the majority of the affected structures were duly approved by the Trade Fair Management Board. It is not easy for us to remain calm and looking at our property and somebody demolishing it. I must thank God for that, because all of us are aware that there is government here. We came into this place 1995. Measures have been put in place to resolve it amicably and legally. All hands are on deck, and I want to also appreciate the governor of Lagos State, Governor Babajide Sanwo-Olu, who placed a call to stop the demolition. So having done that, and then with the necessary agencies being notified, we are carrying it forward. So I know that it shall be resolved.
kò wá ní pèpè kan stop ẹ̀ abẹ́ mọ̀ pé láàrin gbogbo wọn bẹ̀rùn ààrẹ ẹyọ kan àbí méjì nínú gbogbo ilé tán owó tán máa lọ ilé ẹjọ́ tán sì máa win ní state yẹn ó kàn dàbí tó ṣẹlẹ̀ ní Ẹdó lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn ní kàbákà kan náà win ní ẹjọ́ wọ́n wó hòtẹ́ẹ̀lì ẹ̀ mọ iye tán san fún ó kù díẹ̀ kó pé 1 billion ní ọ̀pẹ́ bolo san imagine kán máa waste owó òlù bẹ́ẹ̀ yẹn ẹ̀yin lẹ fọwọ́ ara yín wọlé ẹ̀yin lẹ́ẹ̀lẹ́ tún padà wàá san damages kò wá ní pè kàn stop ẹ̀. ó dẹ káàbọ̀ padà náà lẹ ti rí yẹn o nígbà tí ìṣẹ̀lẹ̀ 10 kọ́bọ̀ tí ìṣẹ̀lẹ̀ ilé ẹmọ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ ẹmọ́ náà wà wọlé èèyàn bẹ́ẹ̀ lèèyàn ò ní sọ̀rọ̀ èyàn ń sọ̀rọ̀ o tó bá jẹ́ pé ó làágùn ṣiṣẹ́ yẹn ni ẹlẹ́ẹ̀kejì inú abala ti sáná wọlé ẹjọ́ àpadà sọ́dọ̀ federal government ọ̀la ni wọ́n náà gbòmìnira bá àti ẹ̀wà rí bó ti ẹ̀jẹ̀ wípé àrísá ìpọ́n gbòmìnira òmìnira yàtọ̀ sí òmìnira náà fáwọn ọmọ Nàìjíríà mú ààrẹ Tinubu ti wá paláṣẹ wípé kan cancel parade pé kò ní sí parade o parade náà sì ní nǹkan ayọ̀ tó wà ń bẹ̀ wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ ìbá wọn ròde ìbànújẹ́ ìtumọ̀ ẹ̀ náà ni wípé inú àwọn òdùn ayọ̀ àwọn òkun bí Nàìjíríà bó ṣe dà máwọn lọ́wọ́ at 65 years ọmọ 65 years ní rákòrò tí ò lè rìn tí ò lè dìde tí ń datọ́ lẹ́nu bí imbecile is Nigerian imbecile ó worst jù bẹ́ẹ̀ lọ ọlọ́run ọba wọn ó worst jù bẹ́ẹ̀ lọ. wọ́n wá sọ wọ́n ní the announcement was contained in a statement issued on Monday by the office of the secretary to the government of the federation wípé kò ní sí parade nínú 65th independence ní October 4th. The federal government wishes to announce the cancellation of the independence anniversary parade previously scheduled to mark the 65th independence on Wednesday, 1st October. The cancellation is in no way a diminishment of the significance of the milestone anniversary. The statement signed by the Director of Information and Public Relations, Segun Imosen, read. It added that the government regrets any inconvenience caused, but stressed that other activities lined up for the anniversary will proceed as scheduled. This includes the traditional presidential broadcast, wọ́n láàrẹ Tinubu bá yín sọ̀rọ̀, wọ́n láwọn ò cancel yẹn, cultural programs, pé wọ́n sì ṣe àtàṣà wa, and the grand finale of the national campus debate. Kí lẹ̀ ń debate? Ó ga o. All hands on deck ni wọ́n pe àkórí òmìnira yìí tọdún yìí. Wọ́n náà káàsù ẹ̀mọ́ ni ó ti ẹ̀dá. Ẹ̀yin gan-an ó yé yín yéké wípé kò sí nǹkan kan téèyàn ń celebrate nínú gbogbo tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó dára ká tó wá kó náà abala tí sáná wọlé ẹ jẹ́ àpadà ká rìvásì díẹ̀ sẹ́yìn. Inú abala sáná wọlé láti mú ti arábìnrin ọmọ Arise TV tí wọ́n pa ń pakúpa l'Àbújá wa. Pápápá ẹ bá ń tẹ̀ sí ilé agbára kẹ́ ẹ bá rántí tẹ́tí sọ̀rọ̀ ẹ náà sí o. She heard about 14 armed robbers came to her home, and she did not die on the spot, Dr. Bati. She went to the hospital and she was rejected. And I'll tell you the name of that hospital. If you can continue with your thoughts, I'll bring out the name of that hospital, because this really is a tragic, tragic incident. Somebody's life could have been saved, but the hospital rejected her. Dr. Bati, go ahead. Unique apartment, Abuja, developed by Amazing Grace Real Estate Ventures, reportedly took place around 3 a.m. on Monday. Residents say the robbers, numbering more than 15, attacked the 16 apartments in the compound. The security personnel at the apartment building say they alerted the police but got no response. Somi and an injured security guard were rushed to the Maitama District Hospital, where they died. Relatives say they died because they did not get needed attention promptly, as hospital staff refused treatment until their identification documents were produced. In a statement, the management of Arise News commiserated with Somi's family and demanded for the thorough investigation, apprehension and prosecution of the culprits. Meanwhile, the Commissioner of Police, Federal Capital Territory Command, CP Ajao Adewale, has extended his condolences to the family, friends and colleagues of Ms. Somtochukwu Christelle Maduagu, a news anchor, reporter and producer with Arise News channel, who tragically lost her life during an armed robbery incident at her residence in the Katampe area of Abuja in the early hours of Monday, September 29, 2025. I knew, even without having been told, that she's a victim of Nigeria. Yes, Nigeria happened to her. I was reading on my way here, I've not confirmed, that they robbed every flat in that building. They called the police. Police did not show up until after she had jumped out of her window, gotten injured, and had no emergency support. She was found alive by the police, but when she asked to be taken to the hospital, the police said they had no fuel in their car. Maybe,
If the police had not allowed their car to be stolen by thief, maybe that car could have helped her to get to the hospital. Who knows? Exactly true. So there's a fundamental problem here, people. We are in trouble. And her own tragedy is just symptomatic of that problem. But I feel so bad for her. I feel bad for her that today maybe I would have visited her family, but I have to be in court. So again, my condolences. But Nigeria happened to her. Nigeria has been doing people dirty everywhere. And her own case came to the surface because she's a member of the elite class. As we are speaking, people in droves in Kwara State. Those ones don't even hear from the police or army. They have been left on their own. The people of Zamfara have been left to their fate. People of Kaduna have been left to their fate. Katsina left to their Benue left to their fate. Kidnappers are riding roughshod. Because again, your leaders have more interest in trivial things than substance. The people that should be prosecuted by the DPP are the people who are engaging in banditry and terrorism. But the DPP will probably be one of the people meeting with them in Zamfara and taking selfies with them. That's what they do with bandits. If I were to be a dangerous terroristic person, they will come and negotiate with me. Yes. They won't bring me to court. So that's it. Báyìí ẹja wá sáré dé ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ tán kóra wọn jọ tán ní ẹ̀yìn Dangote làwọn wà. Àwọn gbèsè lẹ́yìn pé Nàìjíríà ò mọ bá ṣe ń ṣètọ́jú refinery pé tọwọ́ wọn dànù sígbó wọn rojútu ẹ̀ pé tẹni ẹlẹ́ni ni wọ́n tún ń roko parun sí tán roko parun tọ̀ wípé ẹ̀yìn Dangote làn wà. Mo ní kí ni ká ti pé o Fulani agenda. The Dangote refinery has not denied the workers' right to unionize. What it has done is to respond to internal threats that jeopardize the safety and viability of the refinery. If Pengassan believes that immigration or expatriate quota rules have been breached, it is at liberty to petition the Federal Ministry of Foreign Affairs or the Nigerian Immigration Service. But to incite public unrest and threaten picketing over unverified claims is irresponsible. It is also important to note that international labor standards do not give unions the right to dictate business strategy or override management decisions. The balance between workers' rights and managerial authority must be respected. Otherwise, the workplace becomes a battleground, not a place of productivity. Pengassan's threat to picket the refinery, despite a subsisting court order restraining industrial action, is a clear case of union overreach. This union is setting a dangerous precedent that undermines the rule of law. No union, no matter how peaceful, should be above the law. Moreover, the union's inflammatory rhetoric, such as the metaphorical statement, "When the witch cries in the night and the baby dies in the morning," is unbecoming of a national labor organization. It stokes ethnic and emotional tensions rather than fostering constructive dialogue. This kind of language is not only provocative, it is reckless. It suggests that the union is more interested in drama than resolution. Nigerians deserve better. We deserve unions that are mature, responsible, and committed to national development. We must be clear. Nigerians do not want to return to the era of fuel queues, scarcity, and hardship. The Dangote refinery represents a break from the past. It is our best chance at achieving energy independence and economic stability. For decades, Nigerians have suffered the indignity of queuing for hours to buy fuel. We have endured price hikes, black market exploitation, and the economic ripple effects of unreliable energy supply. The Dangote refinery offers a way out. It offers hope. Pengassan must not sabotage this opportunity. If the union succeeds in destabilizing the refinery, the consequences will be felt by ordinary Nigerians, not by union executives or political elite. We will be the ones queuing for fuel, paying exorbitant prices, and watching our economy bleed. We must ask ourselves, who benefits if the refinery fails? Wọ́n dáa ní rí báyìí lọ́wọ́ nínú gbogbo abala ti sálọ lé ní pápá àpá ẹjẹ́ invite àyẹ́kọ́ wa gbé ẹ̀yin olólùfẹ́ wa débẹ̀ náà abala ti comment section abala ẹ̀yin olólùfẹ́ wa ní pápá àpá àròjọ mùsùlùkùn. Mo máa tún kí ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala yẹn abala comment section. Mọ̀mọ́ mi Mọ̀dínà Solomon wọn ni wọ́n di Amẹ́ríkà nìyẹn o, mental status ni wọ́n máa ń parọ́ ọmọ abẹ́ẹ̀rẹ̀ mi náà máa ń gbọ́ nílò òyìnbó tó máa ń parọ́ ọmọ tó bá ti ṣẹ̀ nìyẹn wọ́n á lẹ́ nìyẹn ya wèrè. Lọ́dọ̀ ni Àtàlí Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn ará ìlú yẹn náà wọ́n kọ̀ kú o. How can you give somebody all your weapons to go and service? They allow me Yeti Allah to be the head of the group upon all the noise being made on the internet that Buhari government compromised the army and the police. Àmọ́ sọ̀yún létà ẹja kọ́kọ́ máa kẹ́dùn náà ẹja sì kọ́kọ́ máa kẹ́dùn. Àwọn náà lẹ́bi lóòótọ́ ṣùgbọ́n kì í ṣe táìmù yìí lóyún á tún ṣe mọ́ yọ sí wọn lójú. Àwọn tó ń ṣọ́ wọn náà èèyàn ìgbọ́n 20 ń ṣọ̀yàn bẹ́ẹ̀ náà ni mọ́mí títí láì Ìbànjí wọn ní ọkọ wa ṣé àwọn Afẹ́nifẹ́re
lè sáré pẹ̀lú ọjọ́ orí wọn. Afẹ́nifẹ́re kò kẹ́hùn sọ̀rọ̀, wọn á kẹtàn sáré. Àtìmọ́ọ̀mí Hannah Adébóyè wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington ẹ ṣeun fún ìròyìn àṣálẹ́ òní o. Wọ́n tẹ lọ́ọ̀bù sí àti nǹkan panu mọ́ mi àìdúpẹ́ ara ẹni o. Wọ́n tẹ̀síwájú tí mọ́ mi títí láì Bánjí wọ́n ní Ọbásanjọ́ ló yọ history nítorí olè tí wọ́n fẹ́ jà. At Teresa Ojo wọ́n ní Dangote is just robbing Peter to pay Paul. It's a collective money that has been pumped into his refinery. Let his gullible prof explain why ASU, his primary constituency, usually acts in unison. Whatever is good for the gander is good for the goose. Number 2, Shura is a coward and hypocrite. Can he ever dare any of the northern corrupt politicians? It is more rewarding if he can be using his platform to fight banditry and the unjust of his kinsmen. Ibi tó lọ ń pè sínú kò pè síbi tí ó ti lọ mọ́ fight banditry. At Kemi, only all the people in position of authority paying lip service or politics with your life and security. Rise up and kpai all of them and their families and their associates that are making big monies, building houses, buying cars in this hard time first. Then take weapons into your hands and fight the kidnappers, terrorists, battle with all you have. Politicians are your bitterest enemies. Attack is the best defense. They don't love anybody but themselves and families. They have stolen too much money to protect themselves. They don't care about anybody. They are sacrificing your lives. There's no law enforcement agency, no justice, but politics and corruption. Politics don't play. Rise up and defend yourselves against traitors. I would see mommy. Yoruba wuyepa lana nanu. At Tina Ibeme, Wani Bini, go and find your Ekadawan in South Sudan. All these are the traitor stories. Oduduwa father's house is in Ife. Oduduwa was son of the son. Ule Ife. Isokuso story. Lenson and Bekiri. Bẹ́ẹ̀ ni at Mọ́mí Elizabeth ní àmọ́mí Lújẹ̀sà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ire. Ǹlẹ́ o àwẹ̀ ń ra sí ọ tọmọtọmọ àmì ń ra sẹ́yìn náà mọ́ mi. Gómìnà Kwara ti gba ìgbẹ̀bọ̀jẹ́ fún gbogbo Yorùbá tí wọ́n tẹ̀dó sí Kwara o. Ó bani lọ́kàn jẹ́ bí wọ́n ṣe ń gbẹ̀mí àwọn ènìyàn wa yìí o. Pìtìpìtì máa bá wọn tẹ̀lé ọ̀sí a from Dallas, Texas. Ẹ kú ètò yóò máa ju yín ṣe o àmì o Ọlọ́run ní tó kí làwọn lè dá tó. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Ṣọlá Òdùmọ̀ṣù wọ́n ní ibo la tún já sí yìí o pẹ̀lú bàbá aláṣọ funfun yìí o. Kórè bá àwọn economist Commodore sources pastor money wọ́n retí nǹkan kan lọ́dọ̀ ààrẹ Tinubu nù. Wọ́n tẹ̀síwájú wọ́n ní ṣé kò sí ẹbí ọmọbìnrin ọdún 14 yẹn ẹ kò sí bàbá ẹ̀ ti kú ìyá ẹ̀ ti kú ẹbí wo ló wá ráyè. Ọmọ ti rìn lọ gbáà ní o kí Ọlọ́run gbé olùrànlọ́wọ́ dìde fún ó ní láti lọ sí rehab first before anything else otherwise ó máa padà sí ibi ẹbí ẹ̀ ni. Wọ́n ní kudos to this woman o. Ìfẹ́ ní orísun ọmọ ènìyàn bẹ́ẹ̀ ni o in fact woman yẹn ó máa ń gbé wa débẹ̀ nù story gan ni. At ìyá àyàn wọ́n ní ó yẹ kí wọ́n pa ẹni tí ó gba ìbọn lọ́wọ́ wọn ni ó ti gbà bọ̀dé. At Mọ́mí Mary Odùnúyì wọ́n ní ó bí tèmi nìkan àtàyà ìbá gbé wọn débẹ̀ ìròyìn gbáǹkọ́gbì agboolé aláyọ̀ yìí ọ̀rọ̀ ẹnu gómìnà Abdulrasaq ti Kwara yìí kò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá o. Èyí tó jù báyìí ló máa ṣẹlẹ̀ sí òun àtẹ̀bí rẹ̀ àṣẹ. Kódà bọ́n sá sí ilẹ̀ wọn ò ní mú jẹ́ àṣẹ́gun Oòduà nation nìkan ni ọ̀nà àbáyọ. Bobby mẹ́kú iṣẹ́ ìlú wọn tẹ lọ́ọ̀fù sí àwọn mi yóò dà fún yóò yẹn kò ní yẹ lẹ̀. Àtọmọlẹ́wà Adésọlá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ibà ganu sí ibà gbé wa débẹ̀ àti ibà sojú abẹ níkò ẹkú iṣẹ́ o. Kí wèrè lọ ya wèrè nínú ẹ̀wọ̀n Oòduà nation ní kíákíá no going back. Mo rí nǹkan panu tẹ̀ sí a o mo rí kéèkì ọ̀dà a fi kéèkì ṣe Independence Day. Independence wo Nàìjíríà ni. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ẹ̀yin Ìlọrin tàbí ẹ̀yin Kwara ṣé ó ti wá yé yín nísinsìnyí wípé Fúlàní gbalẹ̀gbalẹ̀ ọ̀tá yín ni wọ́n jẹ́. Tinubu ó sì wà lórí ìjọba Nàìjíríà ṣé kò sí àṣẹ lọ́wọ́ Tinubu mọ́ ni. Tinubu dákun sọ fún wa ṣé Fúlàní ní ń pàṣẹ fún ẹni. At Isaac Adeusi when this so-called Arabambi is a disgrace to Yoruba people and to his family as he only wants to be noticed. Bẹ́ẹ̀ni
at Twilight Sparkle wọ́n ní Bobby ẹ̀kú ètò ọlọ́run a máa bá wa tó àṣẹ Èdùmàrè onìkan náà ló lè tó bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mary Odunuyi again mo pàdé yín bílẹ̀ kan sí wọ́n ní Bobby mi ṣé òfin ìlú wa sọ wípé kí àwọn àjèjì wá gba iṣẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìlú ìyẹn ni kókó àwọn alábòsí tí wọ́n ń sọ̀rọ̀ gbé Dangote lẹ́yìn èpè ló máa pa gbogbo wọn tí wọn ò fẹ́ kí àwọn ọmọ wa rí iṣẹ́ nínú ìlú bàbá wọn ẹ̀san yín dé tán àyà kú iṣẹ́ o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu gbogbo ìròyìn tàná yẹn ń múnú bí èèyàn gidi ọlọ́run torí àwọn ọmọ míì ti lò 15 years lẹ́yìn tán kúrò yunifásitì wọn ríṣẹ́ àwọn tó tún jàjà ríṣẹ́ èèyàn kan tún lé wọn dànù ẹ̀ tún gbèsè lẹ́yìn bẹ́ẹ̀ náà ni at Bọ́lájí Bentai wọ́n ní àṣẹ wàá bí Yorùbá wí ṣe wí yẹn ló máa rí they should divide us from Fulani if Kwara State say they be Fulani we from Igbomina are not Fulani we are Yorubas they should give us Igbomina State and let us defend ourselves. bẹ́ẹ̀ náà ni at Joel Balógun wọ́n ní bí Buhari ṣe gba ìbọn náà fẹ́ kọ ẹjọ́ ẹ mọ̀ bá ń kọ kínní dáadáa bí Buhari ṣe gba ìbọn lọ́wọ́ àwọn ọmọ Ìgbò àti Yorùbá nígbà tí ó wà lórí ìjọba nìyẹn ṣé àwọn ènìyàn fẹ́ gọ̀kú ni ó lágbára a fẹ́ kí ilẹ̀ fẹ́ sí akátẹ́gùn fẹ́ sílẹ̀ náà ká tó sọ̀rọ̀ lórí ẹ̀ ni. bẹ́ẹ̀ náà ni àti Timmy Titus wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì kẹ̀ for F9 failure upon failure we have to stand up and fight for ourselves. Good noon Mr. Bobby wọ́n tẹ love sí I'm late comer late mo rí nǹkan panu tẹ́ fi ránṣẹ́ náà tẹ́ ti fún wa ní nǹkan panu yẹn létí. bẹ́ẹ̀ náà ni mọ́mí abiyakíṣe mọ́yìn wọ́n ní òbí kú ọjọ́ mẹ́ta o a kú ìmúrasílẹ̀ fún òtútù o yóò bá wa lára mu o àmì o ṣé orí ọ̀rọ̀ ìlú yẹn ọ̀rọ̀ wọn ìbànújẹ́ ọkàn tí ó jẹ́ ọgbẹ́ inú ni o ní báyìí ó ti di kí olórí di orí ẹ̀ mú kò sí ìjọba gidi ní ìlú yẹn o ṣé orí ọmọ ọdún 14 pẹ̀lú ọ̀rọ̀ rírùn lẹ́nu rẹ̀ wọ́n ní kò yẹ kán bójú rẹ̀ rárá nítorí àwọn tí wọ́n bá mọ̀ ọ́n kò bọ́ sí rárá mọ́ mi ṣe ti ẹ̀rí ọ̀rọ̀ ti drug tó ń mú mọ́ yẹn yẹn alágbára díẹ̀ o. àti màámi wọ́n ní ibà àfipáka ibà àyàpè ìkọlù sí Òkè Ọdẹ ní Kwara ti jẹ́ kí ìfúnpá mi lọ òkè ọ̀gá o Nàìjíríà ti kẹrànmẹ́rò àti wọ multiple chances àyàbámi pé tai currency kó akọrin fún òpònú Professor Dr. Abati àti Dan Kunke wèrè láàfin ń wò wèrè kí wọ́n wá jíjọ ẹ̀sìn wọn àyà kùndùsì ò bẹ́ẹ̀ náà ni wọ́n mi Bọ́lájókòó ẹ̀dmí wọ́n ní ẹkú iṣẹ́ ìlú Ọ̀gbẹ́ni Bobby nípa ìtàn Yorùbá tí àwọn ìjọba jẹgúdújẹrá fẹ́ parẹ́ àwọn ìlú Benin Ifẹ̀ ni wọ́n ti ṣẹ̀ wá ìyá tó bí ìyá mi ọmọọba Àtayérọbí Agogo ní Iléṣà ni ìyá yìí kú ní age of 100 years ó pa ìtàn kan fún mi pé òun ni àkọ́bí ọmọ ọba obìnrin nígbà tí bàbá òun gun orí oyè wọ́n ní àwọn ṣe àárẹ̀ tó pọ̀ ìlú Benin ni àwọn alágbára Benin ti wá gbé òun lọ tí òun fi ní àlàáfíà ní kékeré gẹ́gẹ́ bí ìyá òun ṣe pa ìtàn náà fún òun àwọn ìtàn tí wọ́n máa bá àwọn baba ńlá wa wọ sàárè rẹ̀ àwọn ìtàn tó jẹ́ wípé irú ẹ̀yin ní ìsìn tán pa fún ní ìsìn ẹ lè mọ̀ rántí pa fọ́mọ bẹ́ẹ̀ bá pa fọ́mọ gan-an ọmọ wọn ò pé kí lẹ̀ ń pàtàn fóun fún pé kí ló kan òun àti mọ̀mọ́ bàbá yìí àwọn ìtàn tó yìnbó fi ń ṣeré tán máa ń ní àkọọ́lẹ̀ rẹ̀ alákọọ́lẹ̀ o. ọ̀rọ̀ ni àtàdé sínú ọ̀làdẹ́ǹdè bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ibà aláya púpọ̀ ìmìlẹ̀ ń ké sí. wọ́n mẹ́nu lẹ́fà sínú bíbélì wọ́n ní kí Olúwa kó gba ojú mi lọ́wọ́ omijé kí ó sì gba ọkàn mi kúrò lọ́wọ́ àròkàn yóò sì gba ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú kí Olúwa fún mi ní ẹ̀mí gígùn àtàlàáfíà àmì o àti gbogbo wa àpòmọ́rẹ́ ní la pé tèmi dire. wọ́n ní Bobby bá mi mò ń jẹ́ ṣé Àyìnlá Ọmọwúrà gbà níyàwó ni tí o ṣe rántí kọ orin current affairs ní orin Àyìnlá wọ́n tẹ love sí a àti nǹkan panu bá mi ẹ ṣeun gbogbo àdúrà yín gbà lórí mi o. àti láwọ̀yè Ọlájùmọ̀kẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o Olúwa yóò máa fún iṣẹ́ àmì kó máa bá wa ṣe ni mọ́ mi. àtìmọ́ mi Dorcas Odulu Atúnmiṣe wọ́n ní emir gómìnà mọ̀ sí pípa àwọn Yorùbá ní Kwara Almoruf Ẹlẹ́gùṣí ànẹ́lẹ́kọ̀ọ́ ni wọ́n ń pàtàn Yorùbá ní àmúlùmọ́lá Trump ti rí ara rẹ̀ bí Ọlọ́run Oòduà nation no going back from Providence Rhode Island. Àmì Olúfúnkẹ́ Fájimọ́lú wọ́n ní Bobby ṣé ó rí pé eléri ibú ni Abdulrahman gómìnà Kwara State àti Sulu Gambari emir ìlú Ìlọrin àwọn Fúlàní mọ iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ní ilẹ̀ Yorùbá bí Palestine àti Gaza ṣe gba ilẹ̀ àwọn Israel Shettima wá ń bẹ̀bẹ̀ fún wọn ní UN.
àtìmọ́ mi abọ́láńlé ògùndọ́là wọ́n ní Nigerian police tá ń fẹ́ kó àfọwọ́mù tí ikú sóde kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ń ó dé lé mi o oríṣiríṣi ọbẹ̀ lọ́jọ́ ikú erin elephant wọ́n tẹ love sí àwọn ẹkú iṣẹ́ jàre ọ̀bẹ ní Bobby Àtàyà love from Mama Dollar mo rí nǹkan pàrọ̀ tó fi ránṣẹ́ mo rí cookies mo rí cake mo rí wine. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní orí ọba Yorùbá tí gómìnà Kwara àti Sulukhan Mariam Ìlọrin tí wọ́n san owó oṣù rẹ̀ láti àìmọye ọdún ni yóò fìyà jẹ wọ́n gbogbo èpè tí Yorùbáwùyí gbé tó gbé wọn sẹ́ ni yóò sẹ́ mọ́ wọn lára àmín. Àtìmọ́dínà Solomon mọ́ọ̀mí ní gómìnà Kwara tó sùn kalẹ̀ bíi mùsù kò ní action he is too slow for a governor. Wọ́n mi Grace olùṣòótọ́ wọn ní ẹgbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ kí ní sọ yìí ó máa ṣe eléyìí ti sọnù dànù àfi Ọlọ́run nìkan ṣoṣo ló lè yọ kúrò nínú òfin ayé tí ó wà àánú abiyamọ sẹ́mi ní agbára Olódùmarè àárẹ̀ ànúgbà àmín. Wọ́n mi Dọ́lápọ̀ Akins ẹ bá mi yin Olúwa lógo àti béèrè yín títí. Ó ní Mr. Obi long time o ẹ kú àìbéèrè wa àmọ́ béèrè yín mọ̀ mi mo béèrè yín dáadáa. Wọ́n ní my laptop messed up. I just fixed it. Fìlà yẹn tún ga o. Cute on you. Dolly from Dallas, Texas. Peace. Inú wa dùn o. Fa gbúrò yín. At white team wọ́n ní kí ló dé tí Nàìjíríà fi wá di orílẹ̀-èdè agbésùnmọ̀mí báyìí. Kí Olúwa gbà wá o. Àwọn Fúlàní darandaran òde ìgbà yìí yàtọ̀ gbà sí ìgbà ayé àtijọ́ o. Nítorí wípé ìwà ìkà pọ̀ nínú wọn gbà kí Elédùmarè mú ìgbà ọ̀tun wá sí Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtàrà sọ́dọ̀ Prince Bello wọ́n ní ó dá OPC Ààrẹ Ọ̀nà Kakanfò ń kọ́ o kí ló dé ẹ̀yin ọba wa ìdìde sí ọ̀rọ̀ yìí ọmọ Yorùbá di rẹfújí nílẹ̀ wọn. Báàmí Akínyẹmí Òní wọ́n ní sí ẹ̀yin kò mọ̀ pé Ọbásanjọ́ ti lo ìgbà ẹ̀tàn àti pé àdán ni Ọbásanjọ́ nílẹ̀ Yorùbá kò ṣekú kò ṣẹyẹ ìgbà bàbá ti kọjá lọ bí ìran òru ẹ fi bàbá sílẹ̀ kó máa jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀ from USA. Báàmí Ọlámi Arab Money wọ́n ní ayé ti bàjẹ́ tán fa ọmọ 14 years for that matter God have mercy. Bẹ́ẹ̀ ni àtìmọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní ẹ̀yin àgbààgbà Yorùbá ronú Fúlàní fẹ́ gba ilẹ̀ Ìgbò fẹ́ gba ilẹ̀ àwọn Benin ọmọ Oòduà náà fẹ́ gba ilẹ̀ Yorùbá ta ní ìran Yorùbá gan tí ọ̀rọ̀ Yorùbá fi rí báyìí. Mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n ní wọ́n ti dà wọn ọmọ yẹn sí àdánwò kàkà kó dẹ̀ lára ìyá àjẹ́ ó ní gbogbo ọmọ rẹ̀ ló fi bóbìnrin obìnrin ló ń bí ìjọ ó sú mi o mọ́ọ̀mí ó sú èmi náà o n ò sì ríro mọ́ọ̀mí Queen Olórí Ṣadélótò wọ́n ní General Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ ni o èyí jẹ́ àbùkù ńlá àti ìbànújẹ́ fún ohun tí ó ń ṣẹlẹ̀ ní Kwara o Tinubu àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń fi àwọn ọmọ Yorùbá ń pilẹ̀ pọ́lítíìksì ṣùgbọ́n ẹ̀san ké lórí àwọn òṣìkà tí létọ̀nà wọn o àṣẹ Ìdùmarè free CSI kì í ṣe ọ̀daràn àyà olóhùn iyọ̀ eré o kàbìtì wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan padà at Prince Zero wọ́n ní níbo ni Nàìjíríà ti rí àwọn eléré ibú politician yìí ó fò ní gbogbo yín máa ṣe bẹ́ẹ̀ ni ó ti ṣẹ ó wọlé àṣẹ wọ́n lẹ́ ń pa lọ́tún ẹ̀ ń pa lọ́sì wọ́n tún sọ ìsọkúsọ lẹ́nu ìsọkúdò ni mo rí o ìsọkúsọ náà fẹ́ kọ́ bẹ́ẹ̀ ni àti mọ́ọ̀mí Oyèmí Sàláù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mú kí yẹn kú iṣẹ́ orílẹ̀-èdè ọkùnrin yẹn ikú ni èrè ẹ̀ṣẹ̀ torí ó fi àwọn ọmọbìnrin yẹn sínú ìpayín keke wọ́n ní kórí ẹ̀ tètè ìgbọ̀nà ọ̀run lọ́wọ́ ìkà Oòduà nation ilé wa ti yá wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Tóyìn Nọ́rì wọ́n ní this woman must be an historian bẹ́ẹ̀ ni màmá tá a gbé wa lánàá àmọ́ gbé wọn wálẹ̀ kọ̀ọ̀kan. Ẹ bá a fọ́lò wọn lórí TikTok wọn bẹ́ẹ̀ náà ni at Ọ̀kànràn onílé temple wọ́n ní firstly they need to take the girl to rehabilitation center ọmọ tí ó ní òmù àìsàn lánàá. At Tawakalitu Àbíkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ọjọ́ mẹ́ta o ẹ sì kú ètò Ọlọ́run yóò máa bá wa ṣe àmì mo ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjíríà ní ọ̀rọ̀ Nàìjíríà mi kò rò pé àdúrà lè gbà mọ́ nítorí pé ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù mọ́mí Tawakalitu mo bọ́ lọ́n dúró láti California aláwọn tán tí make up mind wọn lórí Nàìjíríà wọ́n waste time ara wọn ni. Èmi náà ti fìgbà kan gbé gbogbo ẹ̀mí mi lé bẹ́ẹ̀ náà ni bá mi Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi àtàtà bá mi ọ̀dà fún ẹ̀yin náà ẹ wà precious to me ibà tààràtààrà who did this to us in Yoruba land at this point we need to stop the consumption of cows and other farm products from the north consumers of cows should look for alternatives especially the Yorubas àwa ní alárìíyá ìsọnù
Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni àtàdéròǹkẹ́ àyànṣọlá wọ́n ní good afternoon mìíràn kí yín ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ o wọ́n ní a kú àjọ̀dún holy michael ẹ̀mí wá ṣe púpọ̀ rẹ̀ láyé tí ẹ rántí imagine àmọ́ mi ìyá jésù sì já mi sí o angel michael yóò máa jẹ́ olùṣẹ́gun fún wa o ayọ̀ àlàáfíà la máa fi wọnú oṣù a fi ire ayọ̀ wá warí lágbára ọlọ́run àmì o ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ michael olùṣẹ́gun yára sọ̀kalẹ̀ wá lónìí ní ṣẹ́gun rẹ má ṣe dúró pẹ́ mọ́. ẹ bá wà láṣọ funfun yọ bẹ́ẹ̀ náà ni mọ́ mi hannah ń sùn wọ́n ní pọ̀ Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mọ́ mi agnes ṣẹlẹ̀ wọ́n ní àṣẹ ní orúkọ jésù gbogbo àwọn tó gbàbọ̀dè ní kwara gbogbo wọn ló máa ṣòfò bí omi ẹ̀fọ́ mọ́ mi fún mi lọ́lá bẹ́lú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ó mà tójú sún yàn báyìí o àfi kí ọlọ́run ṣàánú wa so sad wọ́n ní kí àyà o love you we love you too. mọ́ mi títí láyé Oyèbánjí wọ́n ní ọkọ̀ wa yìí ga fún wa ní ilẹ̀ Yorùbá o ó ga jù bẹ́ẹ̀ lọ Kwara ti di ti Fúlàní ọ̀rọ̀ ńlá ní eléyìí o gọ́vnà wọn mọ̀ nípa ẹ̀ ó jọ bẹ́ẹ̀. mọ́ mi Victoria Bàdéjọ mo ti ń retí yín wọ́n ní akó àsìkò yìí àti iṣẹ́ ribiribi tí ẹ̀ ń ṣe o àjọṣe ni ọlọ́run yóò wà pẹ̀lú gbogbo wa mi Òkè Ọdẹ ti dàrú gbogbo àwọn ènìyàn ti sá lọ pẹ̀lú ẹbí wọn kì í sàn nìkan ó sì kú wọ́n lọ from one place to the other ni o ẹ mọ́ gbàgbé pé kì í sí Òkè Ọdẹ náà ti bẹ̀rẹ̀ bàbá ńlá wọn lé hàn lọ ńbẹ̀ gbogbo sáìdì ìfẹ́ lódún pàápàá wọn lé hàn lọ wọ́n mọ̀ yọ sí gbogbo ibi tí Yorùbá bá wà nǹkan ọ̀kan ni o. President Tinubu jọ̀wọ́ gba àwọn Yorùbá sílẹ̀ lọ́wọ́ báńdíìtì Oòduà nation no going back ẹ má sun àsunpara ẹ má sì sun àsunpíyè wọ́n fi wáìnì ránṣẹ́ bẹ́ẹ̀ náà ni mo rí love rẹpẹtẹ àti flower. ẹ já wa lọ tààràtààrà sọ́dọ̀ ọmọ mi bómibómi crystal wọ́n ní eléyìí tún lágbára o ọdẹ 15 tán bẹ́ẹ̀ ni wọ́n pa wọn tán wọ́n pa wọn ráúráú. Mami Ọlápẹ́jú Okos wọ́n ní àṣẹ Ìdùmarè Yorùbá wí eléyìí tó wí yẹn àrọ̀rọ̀ mọ́ ní àṣẹ Ìdùmarè. Bàmí Fọlọ́runṣọ́ Tarímọ̀lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby gọ́fúnà Kwara mo rò wípé Fúlàní ni gọ́fúnà kí ló dé tí Slogan Bari kò sọ nǹkan kan nítorí pé àwọn ìgbómìnà kò fi ara wọn sábẹ́ Ìlọrin Emirate kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́ kí Ọlọ́run kó fi títóbi agbára rẹ̀ fi pín orílẹ̀-èdè yìí ó ti tó gẹ́ Olúwa gbà wá ó àgbà Odùduwà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mọ́ mi Dorcas Jalo wọ́n ní Nàìjíríà no go happen to us amen chai páyé ènìyàn just like that ó mà ṣe o ọlọ́pàá ṣe ìtàn pé apànìyàn yìí orí rẹ̀ kò pé ọlọ́pàá ìdájọ́ òdodo dáa wọ́n ti ẹ̀ràn lọ sọ́run tó bá ń ya wèrè lọ́rùn náà kó mọ̀ ìyà ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni báàmì Òkènlá Adédọ̀tún wọ́n ní olùkù mi Bobby báàmì mo bá búbú kí ló dé tí Kwara governor yìí was passive and non-active báyìí sí ó dìgbà tí ìdajì gbogbo èèyàn ìlú bá kú tán àbí sí nítorí kò sí family members ẹ̀ kankan tó wà involved ẹ jẹ́ kí governor yìí àti police commissioner àti àwọn army bọ́ sójú iṣẹ́ ní kíákíá kọ́rọ̀ tó go completely out of hand kẹ́yẹ dagbádá òfò kiri iṣẹ́ tí ẹ rí i need intelligence in Nigeria àtọ́dẹ àti vigilante gbogbo time next time gbogbo ẹ̀yìn ìlú yòókù wọn ń bọ̀ lọ́dọ̀ yín o torí kí o dìgbà téèyàn bá rí ìrànkó tó rí eléyìí wọ́n ti lọ àwọn baba ńlá gbogbo ẹ̀ tẹ́lẹ̀ wọ́n ń bọ̀ lọ́dọ̀ yín gbogbo ẹ̀yìn ìlú tí Yorùbá wà o ẹ múra o tó bá sì ti ní kẹ́ ẹ kó bọ̀ yín wá èmi ò ní kẹ́ ẹ bá wọn jiyàn kẹ́ ẹ mọ́ kó bọ̀ lẹ̀ o ṣùgbọ́n ẹ jẹ́ kó jẹ́ intelligence fún yín pé yes wọ́n ń bọ̀ wá strike yín lọ́jọ́ yẹn ni èmi kọ́ ní máa ń take decision bóyá kẹ́ ẹ kó bọ̀ lẹ̀ àbí kẹ́ ẹ mọ́ kó lẹ̀ ṣùgbọ́n kálẹ̀ ẹ bá ní option míì ẹ̀yin ẹ kó bọ̀ fún wọn ṣùgbọ́n kẹ́ ẹ jẹ́ kí intelligence yín tan iná gidi lẹ̀ pé yes kẹ́yìn náà fi mú wọn pé wọ́n ń bọ̀ ọjọ́ tó bá tún ti bí pé kẹ́ ẹ kó bọ̀ wọ́n ń bọ̀ nìyẹn n tẹ́ wàá sí ni pé gbogbo ibi tẹ́ ẹ bá lè rìn sí kẹ́yìn náà defend ara yín ìbọn tẹ́ ẹ lè wá sí ẹ wá lọ dúró àbí kẹ́ ẹ mọ̀ tí ẹ wà dúró níbi tán ti mú yín ẹ̀yin náà ẹ dọdẹ káàkiri intelligence yẹn ó ti fi hàn wípé torí tẹ́ ẹ bá bọ́ wọn ṣagídí pé ẹ̀ ní kó bọ́n lẹ̀ wọ́n á ní wọ́n lè mọ̀ wà lọ́jọ́ yẹn ṣùgbọ́n ẹ̀yin náà ẹ ṣe bí ọ̀dẹ̀ ṣùgbọ́n ṣébọn náà ló wá dùn rí bẹ́ẹ̀ yẹn nígbà tó bá ti gbà tọwọ́ wọn káná lè rí ń bòmí ni kẹ́yìn náà wá lọ dọdẹ dé wọn torí bẹ́ẹ̀ bá ti kó bọ́n lẹ̀ wọ́n ti gbà pé ẹ ti túra lẹ̀ bàmí ẹ ṣe bẹ́ẹ̀ náà ni àti tó yàdé òye mọ́ mi ẹkújọ́ mẹ́ta wọ́n ní Fúlàní ní gómìnà Kwara the reason why he can't stop them this is wickedness of the highest order Ọlọ́run gbà wá onílẹ̀ Yorùbá ẹkú ètò wọn tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan ìpanu mọ́ mi Ọlọ́run ní mọ̀ ń tò.
àmì sí yín o ó pẹ́ mo ti gbúrò yín. bẹ́ẹ̀ náà ni àtàjíbọ́lá Hasan wọ́n ní ọba pọ̀ oníròyìn Báńkọ́gbì kò tí ì yé wọn kó tó yé wọn á pẹ́ ṣé bí àwọn náà fẹ́ ṣàríà lọ wọ́n fẹ́ ìṣẹ̀ṣe wọ́n ní wọ́n dẹ̀yìn lọ́wọ́ ẹ̀jẹ̀ kan má jẹ búrẹ́dì ìyẹn ò yé mi o. Atolutoyin Yewande Lawal, I mean, the actual thing is that the fact that the British copied the dignitary of the Yoruba kingdom centuries ago, UK kingship copied. Wọ́n náà copy wa ni. At Michael Awe, wọ́n ní bí ó bá dàrú kò lè tó. Mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ̀lá wọ́n ní ó bí ikú tó ń pojú gbà ẹ ní òwe ló ń pa fún ni o. Ṣé bí àwọn ìjọba Nàìjíríà ṣe máa wòran ni? Ominú ń kọ mí báyìí o. Kí ni wọ́n fẹ́ fi gbèjà ara wọn? Ó ga o, Olúwa gbà wá o. Love from Mama Dollar, wọ́n tẹ love sí a. Mọ́ọ̀mí Grace Olùṣòótọ́ wọ́n ní kí Yorùbáwuyì tó lè bínú tán báyìí nǹkan ti ṣẹ̀ ní Abdulrahman Abdulrazak sí orí èyí tí wọ́n sọ yìí àròtáyé tọ̀run ó ti rọ̀ mọ́ títí láéláé àṣẹ eléyìí ti pọ̀ jù náà fún àwa àti àwọn ẹbí wa tí ó wà nílùú Nàìjíríà. Báàmí Ọlámi Arab Money wọ́n ní it will reach a stage where everybody go face their government. Everyone eyes go open soon. Àti Ọlábísí Adéjùmọ̀bí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn wo ló máa kọ ìtàn òtítọ́ fún wa irú ìsọkúsọ tí wọ́n ń sọ jáde yìí Ọlọ́run á jà fún wa o Odùduwà nation gbọ́ọ̀rọ̀ Olúwa farahàn ní orúkọ Jésù. Ó dá owó káàbọ̀ padà ẹ̀yin olólùfẹ́ wa ní pápá àpàláṣẹ o ẹ wá nǹkan jókòó lẹ̀ ẹ wá nǹkan fìdílé ẹ wá nǹkan panu àti nǹkan mímu táìmù fi sọ̀rọ̀ ajé àmì gánṣẹ́ mu lifting tea ni mo ra sẹ́mu mo gé ginger sínú ẹ̀ mo sì fi lemon sí combination yẹn ó nice mo ra sẹ́mu atẹ́gùn yìí o kò fani mú rọ̀ọ̀sì rárá ó dá ọṣẹ tí wà nǹkan jókòó lé kí wọ́n mọ gbé ní gbogbo ibi tá a ti mẹ́nu bà wọ́n ní ikán parapọ̀ ikán mọ́lé ìrún parapọ̀ wọ́n má gbìyàn ẹ wò bá a bá fọwọ́sowọ́pọ̀ níbì kan lọ òun ló dífá fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá níjẹta mánàá wọn ló sì ń ṣẹlẹ̀ lọ́gán torí àìmọye fọ́nrán la sì ń rí lẹ́yìn ìgbà yẹn mo rí ti màmá kan ẹ bá pàdé nínú abala lérèfé mo rí ti màmá kan níbi tí màmá yẹn tó ti ń pariwo báyìí ó sùn lé orí ọkọ ẹ̀ wà nù àwọn tán kù wọ́n kàn ń rí òkú we káàkiri ni so ibi tá a ti fẹ́ gbára wa yànjú lórí ọ̀rọ̀ yìí náà ni pé ẹ̀yin èèyàn wa ìfura lògùn àgbà o wọ́n ní páńṣá òfura páńṣá já ajá òfura àjà jìn o bó nílé ò bá fọ̀rọ̀ lè ní oko owó yẹn ló ṣe mọ́ yín lára o nínú gbogbo bá a ṣe ń pariwo tó yìí Galadima jáde ó ní àwọn mọ̀ọ́mọ̀ fòkọ́ọ̀sì Ìlọrin ni àwọn mọ̀ọ́mọ̀ fòkọ́ọ̀sì Kwara torí OPC ẹ̀sán náà ń gbà wọ́n ń foró yarò ni wọ́n ní yín sínú wọ́n ní àjẹ́ndà wọn wà bẹ́ẹ̀ bá ti ń rántí Fúlàní ẹ máa rí lórí wọn báyìí bọ́n ti ẹ̀kọ́ sórí ẹ rí àjẹ́ndà gbàgàdà ń bẹ̀ nígbà tán ti ní kẹ́ ẹ kó bọ̀ ọwọ́ yín wọ́n fẹ́ sáfìsì ìbọn ó ti ẹ̀ ṣe kẹ́ ẹ wá padà lọ gbé sakabula yín tẹ́ gbé nǹkan kan dání wọ́n mọ̀ dì sáàmù yín ni gbogbo ariwo táwọn èèyàn sì ń pa náà ni wípé àwọn tó pè fún àkọ́kọ́ kí n tiẹ̀ tó lọ bẹ̀ yẹn the first mistake ever ni wípé ẹgbà kan fífi mèye tí a là kan fi so lórí yín vigilante ìgbà tẹ́ ìrora ń jẹ́ vigilante yín ọdẹ agbọ́ ipa ribiribi tẹ́ ń kó nínú ètò dáàbòbò agbègbè yẹn wọ́n wá fún yín lórúkọ torí inú ọ̀rọ̀ gómìnà wọn lánàá mo ti gbọ́ wọ́n wá fún yín ní forest guard wọ́n wá gbàgbọ́n lọ́wọ́ yín a sì tí ì gbọ́ kéyìí gómìnà tí ń wò dàlídàlí yẹn kó jáde kó ní ta ló gba ìbọn lọ́wọ́ wọn tó lóun fẹ́ sáfíìsì ìbọn kílẹ̀ sáfíìsì ìbọn ọdẹ náà ni ó ọlọ́ta kọ̀ọ̀kan náà ń sáfíìsì kílẹ̀ lò fún sójoojúmọ́ náà ń lò mọ́ ni mọ́tò gan-an téèyàn ń gbé kiri lójoojúmọ́ bóyá oṣù méjì àbùsù mẹ́ta náà máa ń sáfíìsì ẹ̀ Nàìjíríà ibi ọdún kan ni gbákòókò tó lè lọ ṣe sáfíìsì ọdún kan ni pé o fẹ́ lọ ṣe MOT rẹ o fẹ́ lọ yẹ mọ́tò rẹ ọdún kan tó pọ̀ change oil kì í ṣe oil ìgbàlá gbogbo tẹ́ lò á bèlè ìbọn tẹ́ ìfojoojúmọ́ lò náà wá gbà lọ́wọ́ yín wọ́n fẹ́ sáfíìsì ibi tó yẹ kẹ́ ẹ̀ ti fura nìyẹn àwọn náà lóògùn ní sanfọ oògùn báyìí sọ̀rọ̀ ni mo tí ì fẹ́ sọ̀rọ̀ ìbáyìí ṣùgbọ́n necessary ká sọ torí àwọn ará abẹ yẹn wọ́n ì dúró
inú wọn ń dùn ní ìsìn wọn ìdúró kíkan ṣẹlẹ̀ kan tó gbégbèsè mi wọ́n máa tún gbégbèsè mi báyìí ìbọn náà ni wọ́n ti dá padà fún yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì grant interview tẹ́ ẹ ń gbójú yín sí kámẹ́rà bẹ́ẹ̀ ṣe grant interview lánàá òun náà ní kẹ́ ẹ sọ ara yín tó bá ṣeé ṣe kẹ́ ẹ máa lo fìlà kẹ́ ẹ máa fi bojú báyìí tẹ́ ẹ bá ń rìn gbòòrò wọ́n burú o wọ́n máa padà wá yàrá ní pé ẹ̀yin lẹ́ lè sọ̀rọ̀ wọ́n ń wò yín o wọ́n ní informant láàrin yín o àwọn ọmọ Fúlàní wọ́n fẹ́ yín nílọ ní Kwara o sórí wọ́n fẹ́ gúnlẹ̀ síbẹ̀ wọ́n fẹ́ dúró síbẹ̀ láti fi dí pẹ̀lú Yorùbá ni Galadima sọ Galadima sọ pé Buhari náà gbé dìde kì í ṣe torí kó lè rú Nàìjíríà torí kó lè wà á lé àwọn OPC pani tá a sì níran OPC nípa wà nígbà tí náà ni nípa wo wà bẹ́ẹ̀ ni wọ́n wá fi Fúlàní so lórí yín èyí náà sì ń wòran ó yẹ kí head ti rose báyìí èyí tó máa mú sẹ́wọ̀n nínú wọn èyí tó gbàbọn lọ́wọ́ wọn èyí tó lóun fẹ́ lọ sáfíìsì ìbọn ó ṣe wá jẹ́gbà yẹn bí eré àwọn ará bíi ìlàjẹ̀ǹdà àwọn kì í sì ṣe Tinubu nìkan. ṣùgbọ́n kàkà tó fi arrest àwọn tó gbàbọ̀dè àwọn tó ní kán kó bọ̀ wọn wá àwọn youth leader mo sì sọ mo ní àwọn tó ń sóòjú ara wọn lójú kámẹ́rà lánàá wọ́n mọ̀ mú wọn kọ̀ọ̀kan. wọ́n rí kan nu àwọn emir ń bẹ̀ nílọrin àmọ́ bóyá eléyìí tí mo rànjú yẹn ni àbí bóyá ara àwọn emir kéékèèké tán fi jẹ lágbègbè ara àwọn alájẹ̀ǹdà tán gbàjẹ̀ǹdà Fúlàní fún òun náà ni wọ́n ní ó ti arrest ìkànnú àwọn youth leaders tó ń pariwo tó ń gbóhùn sókè wípé àwọn ò ní gbà kán máa pa àwọn nípakúpa ṣùgbọ́n inú mi dùn wípé ara àwọn èèyàn Sowore ni àwa wò ó bóyá òtítọ́ ni ó lékè irọ́ ni bóyá irọ́ ni ó lékè òtítọ́ ṣùgbọ́n èmi mọ̀ wípé irọ́ dandan gbì ni ó lékè òtítọ́. n ló dífá tí à ń bọ̀ lórí ọ̀rọ̀ ti kiná Dangote ara àjẹ́ndà àwọn ni o tán fi lé odidi 800 people mo sì mọ̀ pé nínú àwọn engineers tán lé yẹn kò lè sáwúsá ń bẹ̀ torí wọ́n yẹn engineer àwọn ìkàwé débẹ̀ kò lè sáwúsá ń bẹ̀ kò lè sáàkì ọmọ ìyá rẹ̀ Ìgbò Yorùbá ni ó pọ̀ jù bẹ́ẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ mú lẹ́sẹẹsẹ ẹ bá ń tẹ̀sílẹ̀ àgbẹ̀rẹ̀ jẹ́ àgbẹ̀rọ̀ lẹ́nu Commodore mo fẹ́ kanjú abẹ́ǹkù mo fẹ́ ká tún emphasize ẹ̀ lórí àjẹ́ndà àwọn yìí wọ́n fẹ́ nu ara wọn sọ fún wa ẹ bá ń tẹ̀sílẹ̀ àgbàrá ọ̀pọ̀ ọ̀rọ̀ ká náà. There are some hardliners in this government that are sponsoring this kind of narratives. They just want to show that they can Islamize this country. They think about Taliban, they think about the Mujahideens, and they want to replicate it in this country. And they don't care what happened. They simply don't care. As long as at the end of the day, there's Sharia, and there is whatever thing they have in their head, and they want to achieve. So these people that are sending messages are sponsored by Nigerians. So if I could follow up on that quickly. Please go ahead. This part of what you just spoke about now, the security agencies gleaned this from those who they arrested over time. Saying this is the intention. Absolutely. The intention of it's on the internet. So it's not even about the people we interrogated. The intention is to Islamize Nigeria and practice Sharia. And it doesn't matter if some people die. It doesn't matter if you're embarrassed. It doesn't matter if our economy has degenerated. Look at the interest rate. Look at the inflation rate. Look at the debt profile of Nigeria. They don't care. As long as at the end, the Quran is at the sea. So some people in this country have this mindset. And we must tell the truth. If you tell the truth, you die. If you don't tell it, you die. Some people have this mindset to Islamize the nation. And they're in the government. And people know them. The DSS know them. The NIA know them. The DIA knows them. Because it is the DIA that conducted the operations, that arrested these sponsors. So they know them. Why is the government, I mean, I can't come on air and start mentioning names of people that are presently in government now that I know. Presently in government. That the boys that were arrested mentioned. Some of them are governors now. Some of them are in the Senate. Some of them are in Aso Rock. And what I'm saying now, the Department of State Services are listening to me. They know them. We cannot resolve issue of sponsors of Boko Haram that were in government, that we know them. When you say we, who? I was in the military intelligence. And the defense headquarters staff that I work with, they know. And that was why we couldn't pursue that aspect that could have resolved that problem. Because you need to arrest people
And recently, 400 people were gathered as sponsors of Boko Haram. Why is it that government has refused to try them? So the government knows sponsors of Boko Haram? Of course, it's in the news. In April this year, the government said they have arrested 400 Bureau de Change related people that were sponsoring Boko Haram. They told us. And Abu Dhabi also helped us to arrest few Nigerians. Try them. We know them. Why can't this government, if not that they are partisan and they are actually part of the charade that is going on, why can't they bring those people out for trial? These ones they just arrested. You remember this Boko Haram issue started since 2012. Yeah. And I was in the military intelligence that time. We arrested those people. It is my organization that actually conducts interrogation and interview. And they mention names. Why should a government cause this kind of embarrassment and insecurity to the sense of what happened yesterday? The solution I gave them in 2017, because when I identified the center of gravity for General Shocking, and they couldn't pursue it, because some of them were ministers. The solution I gave them was that if we can't pursue the policy strategic level, because the people that we need to talk to are also going to be difficult to deal with, I said what they should do now is to conduct two things. We should buy blames. The blames are not UAVs. They are not drones. Blames are equipment that can fly up to 10,000 feet, 30,000 feet, static if you want, mobile if you want, and they carry a lot of payload. We saw them in Afghanistan. We saw them in Kenya. This will be something that can give us real-time intelligence. And we can know where these bandits or terrorists, where they emanate from, and when they finish operations that they've done, where they go back to. Okay. And the defense headquarters where I worked then did not pursue that line of operation because it's beyond them. The defense headquarters, actually, when you look at the defense structure of Nigeria, they lie within the policy strategic level. But basically, they are operational guys. So when you have policy problem, then they cannot go beyond their masters. They can write intelligence reports and say, this is what is going on. And we've seen that the present government know what is going on. I think what is stopping them is like when you are a member of a church and your pastor have decided to be at a certain level of spiritualism and you're a member of that church. You cannot be higher than your pastor spiritually. You can't, no matter what you do. So this is the same religion you spoke about? Yes. In real life, you see that the defense secretaries cannot conduct any operations that is not sanctioned by the commander-in-chief of the armed forces. Yeah. They cannot. No matter how small, little they cannot. So náà lẹ ti gbọ́ yẹn o, àlàyé wo la tún fẹ́ sí? Odidi Commodore náà sọ̀rọ̀ yẹn o, ọ̀gá ológun ní Commodore, oyè ńlá ni o nínú àwọn ológun òfurufú. Ń ló sọ gbogbo ọ̀rọ̀ dálẹ̀ yẹn o. Ẹja kò mẹ́, ẹja wa lọ sọ́dọ̀ Pengasan àti Dangote, mo tún fẹ́ fi àjẹ́ndà àwọn hàn yín. Ẹ sára àwọn group tó sọ̀rọ̀ ní abala Sanawọlé. Tán kóra wọn jáde ká ní Yorùbá Dangote tí ìlérí group kankan lẹ̀ Yorùbá tán máa jáde sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kí la pé o àjẹ́ndà nígbà tí Yorùbá ò lájẹ́ndà. Wọ́n ti ń gbèsè lẹ́yìn nígbà tí NNPC náà ò sì rógolo. Wọ́n ṣe nímọ̀ lẹ́nu ọ̀rọ̀ pé nígbà tẹ́ pa ìbáyé NNPC torí bí tán yí ọ̀rọ̀ sí nìyẹn sìn. Pé báyé NNPC jẹ́ tán ẹ tún fẹ́ báyé Dangote àwọn jẹ́ Dangote ló jẹ́ káwọn lépo ń lọ lọ́rùn wọn Nàìjíríà báyìí. Torí orí epo ní ọrọ̀ ajé Nàìjíríà wà. Dangote ó ní big man bẹ̀ báyìí. Wọ́n bá ní big man ó ní. Sáwá àríbú ńgbà tán Pengasan gbogbo wọn náà àwọn wo NNPC ìrìnà táyé náà NNPC fi bàjẹ́ ni. Ṣùgbọ́n eléyìí tó wá ṣẹlẹ̀ wọ́n ó jẹ́ kó yé wa dáadáa. Pengasan sì jẹ́ kó yé wa wípé ó ṣe jẹ́gbà tí 800 níléeṣẹ́ Dangote ní tán darapọ̀ mẹ́gbẹ́ àwọn tó sì jẹ́ àwọn làwọn mórúkọ wọn padà lọ wípé ẹ wá o ẹ mọ̀ kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n ti join àwọn o. Ó ní token tẹ́mọ̀ yọnu sálárì wọn sínú ẹgbẹ́ o. Ẹ jẹ́ ká jọ fọwọ́ sowọ́pọ̀ o. Ìwọ náà ló sọ wípé o lòdì sí kán join ẹgbẹ́. Dangote ló fẹ́ràn ara ẹ̀ sọ. Àwọn ẹgbẹ́ tó kóra àwọn ọjọ́ náà tán náà ń gbèsè Dangote lẹ́yìn náà sọ. Ó ṣe wá jẹ́ lẹ́yìn ìgbà tí ń tó lòdì sí o. Ó ṣe wá jẹ́ lẹ́yìn ìgbà tán join ẹgbẹ́.
ọjọ́ kejì ló lé wọn kó lẹ́nu iṣẹ́ Haúsá mélòó ló sì fẹ́ wà bẹ́ẹ̀ kí ni o àjẹ́ndà ká pé ìròyìn tòní gan ní ìròyìn àjẹ́ndà ká fi káde oṣù kẹsàn-án lẹ̀ ó tún di ní oṣù tí ń bọ̀ ká tó ríra wa ẹ mọ́ mi ìsinmi jù ayọ̀lá á fi pàdé ó di ní oṣù kẹwàá ọ̀la náà ní ìròyìn pẹ́ dé táwa fi ka ìṣẹ́jú mélòó kan ní ìsìn àti dé ní oṣù kẹwàá ẹ wá bá ń tẹ̀sí ilé agbára lọ́dọ̀ Òǹdúmẹ̀ láti bẹ̀rẹ̀ tó náà sọ ó ń gbèsè Dangote lẹ́yìn mo ní ẹ̀yìn tá a lè sin ó gbèsè bí ó sẹ́yìn elégbò tẹ́lẹ̀ Fúlàní kan náà ní Yorùbá ní wọ́n ṣe sánà ní ara wọn irọ́ wọn ò ní ṣe mọ́ àwọn tí ń kówó jẹ àwọn olè wọ́n pọ̀ lé Haúsá wọn ò mú kankan rí inú wọn gbogbo wọn bá ti pe Allah wọ́n bá ti ṣe báyìí wọn jalè nìyẹn wọ́n pọ̀ gàdújẹ̀dọ̀ ni wọ́n àwọn aláwọ̀ àmọ́ ti wá ta irọ́ mo ṣe mọ́ ṣùgbọ́n ibi tó bá ti mẹ́rin lórí ọ̀rọ̀ àwa Yorùbá kán tètè bá tú Sunday gbókùn lọ́rùn ẹ̀ àmọ́ sọ yẹn ẹ jẹ́ ká gbọ́n ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí náà tá bá ń lò fún aká náà lò fún ×2 padà ẹ bá tẹ̀sí ilẹ̀ àgbẹ̀ ẹ jẹ́ àgbọ̀n lẹ́nu Òǹdúmẹ̀ ara wọn ni kò sì láìláì rí ní tí Dangote ṣe tí ò dá kò rí onípẹ́ngásà gan kò yẹ kán yọ Dangote lẹ́nu nítorí àwọn náà sọ NNPC dàmúṣedà pé kán mọ́ báyé Dangote jẹ́ lẹ́yìn náà látún wá gbọ́ síwájú sí lẹ́nu rẹ̀ ibi tí ọ̀rọ̀ rẹ̀ ti dùn eléyìí tó fẹ́ sọ yóò dùn mọ́ mi ibi tó ti dùn mọ́ mi gangan ni wípé bóò ni àwọn olórí wípé bóò ni ó ṣe jẹ́ páwọn olórí Nàìjíríà most of them criminal tán ti ṣe criminal rí tán ti wà ní crime outside Nàìjíríà náà ń padà wá jọba náà ń jẹ joyè náà ń jẹ olórí ìlú náà ń jẹ politician náà wà ń pò ńláńlá ó di méjì á tún wá gbọ́ tó ti sọ pé 750,000 lówó òun sálárì òun ẹ bá ń tẹ̀sí ilé agbára. Even long time ago, I was against this kind of so-called unionism that only serve the interests of the individuals within, regardless of the interests of the nation. I mean, this Pengasson is supposed to serve the interests of the country first. And you know this, their profession that has to do with petroleum products affect everything. And this is Nigeria, this is supposed to be a free country. You can't force somebody to be in the union. And if you choose to be in the union... Yeah, but they didn't say they forced anybody. Okay, but what I'm saying is, Dangote is a private businessman that established a refinery that is his own. And you can't come from there as petroleum senior staff or whatever they call themselves and impose anything on a private individual. But I mean, let me get there. Okay. There's a common example here. We have ASU, isn't it? You know ASU? Yeah, that's the academic staff. But the staff of private universities that are getting to about 100 in this country now, they are not part of ASU. It's a private. You have private hospitals all over in this country. They are not part of any union. You have a NUC. They are not part of any union. If you want to be in a union, then stay out of Dangote. That's all. Yeah, but let me learn, because this is a very serious matter. Yes, it is. They are trying to hold Nigeria up. I'm not sure if the whole of Pengasson staff or whatever they call themselves. You know why I'm angry? Because anybody that is just thinking about himself and not thinking about Nigeria is my enemy. So to say. But they're wearing a hard hat. No, the problem with the oil people, you just see them as an innocent people, but they are the people just holding the neck of Nigerians just like that. We have I think our population now is about 230 million, and then you have people that they don't own the oil, they don't own the gas, they are just the workers. So how can you be acting more than the owner of it belongs to Nigeria. The oil and gas belongs to Nigerians. You will only act in the interest of Nigerians. If Dangote said he doesn't want his workers to be in the union, so what? Then you just, how many people are in Nigeria there? Those that are willing to, play by the ball, he's on. He pays the piper. Yeah, but he is supposed to dictate the tune. I mean, you're a lawmaker. Aren't there laws around the rights of people to have union membership? There is also the law, the constitution, provides that you have the right as a Nigerian. I'll give you an example. When you set up a private university, your academic staff or non-academic or whatever, they don't join the union. That's why you see people taking their children to, if they can afford it, to private universities, because there you are guaranteed that you pay more, but your child will finish the school at the time he's supposed. ASU now is going to strike today, tomorrow. You don't know when your child will finish school. It's the same thing with Dangote. But let me ask you one question. Where were they when subsidy was removed? What did they do about it?
the price went up to 1,000 until Dangote came. Where were they when the refinery stopped working and they were virtually doing nothing and were depending on imported products for Nigerians? And you see queues, and this Dangote was, I think, bidded for NNPC refinery in Kaduna and Warri, a group of them Nigerians. The same Pengason, what you call them, sabotaged that one. And then Dangote just moved aside because he's patriotic enough, invested his own money, over 20 billion, into it, and then some guys will come and tell him how to run the place. That's not. ó gbàmọ́ lẹ́nu ni ó ní ìsọkúsọ ni wọ́n ń sọ wípé Dangote ló ní gbogbo iléeṣẹ́ rẹ̀ kéèyàn kankan má wàá sọ bí ó ṣe rọ̀nù ẹ̀ ṣùgbọ́n ó mẹ́hẹ̀ẹ́bì kan ò níbi tó ti ń ṣe àkàwé ọ̀rọ̀ wípé ṣé wọ́n rí àwọn yunifásítì tó jẹ́ aládàáni lóòótọ́ ni tó sì mú ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tán lè àfọ́ọ̀dì ẹ̀ tán máa ọmọ wọn lọ sírú yunifásítì bẹ́ẹ̀ náà ni wípé torí strike wọ́n sì náwó gọbọi ṣùgbọ́n kò lè fi wé irú ti Dangote torí bí Dangote ṣe private tó okùn ẹ̀mí rẹ̀ ọwọ́ ìjọba ló wà. Yunifásítì tó jẹ́ private university lè survive on their own. Dangote ò lè survive on his own láìsí ìrànlọ́wọ́ ìjọba. Ṣé bí ìjọba ló ń fún ní gas tó fi ń power refinery ẹ̀? Àwọn Pengassan ló sì wá ń di ẹ̀ sì ní nǹkan kékeré náà ń béèrè fún. Ó lè kàn déédéé lé 800 people. Ó ń pè wọ́n lórúkọ, ó ń pè Pengassan lórúkọ. Dangote fúnra ẹ̀ ńkọ́? Òun ò ṣe lọ dá ní refinery tiẹ̀ tí ò ní nídìí gas látọwọ́ ìjọba látọwọ́ Nàìjíríà tí ò ní nídìí kó lọ power refinery ẹ̀ fúnra rẹ̀. Ó kàn dàbí ẹ̀rọ ọlọ́ta tí ò sí kinní tí ó fi tán fi power ẹ̀ ní. Bóun ló ti fẹ́ lọ́ta? Ó dá o bákan méjì lọ́rọ̀ ẹ jẹ́ kó mẹ́ ẹ jẹ́ wá tún gbọ́rọ̀ síwájú sí lẹ́nu ẹ̀ náà ni o. Ó ní 750,000 ní owó oṣù sínétọ̀. Ìyẹn òun ò fira rẹ̀ ṣe sample. Eléyìí tó wá dùn mọ́ mi jù tó mẹ́nubà ó náà ni àwọn ti criminal tán ti criminalize ayé wọn nílùú òyìnbó lókè òkun tán padà wàá bá yín dupò lórí Nàìjíríà. Charles, this issue of corruption, as you know, you are a Nigerian too, and almost all of us, or everybody, even those that are involved, are becoming worried. Because if you are a thief, no, not you as a person, but if someone is used to stealing and he's not sure of securing the stolen goods, then it becomes a problem. So even when you steal and you keep it somewhere and somebody feels comfortable to steal what you have stolen, then there's a big problem. If we don't address the issue of corruption, as there is this saying that if you don't kill corruption, then corruption will kill you. I think like I'm a politician and people are expecting much from me, so they try to compare me with others that have questionable source of wealth and expect me to do the same because they so you don't have questionable wealth. Well, I cannot I cannot evaluate myself. Well, I mean, you can. You know what are in your accounts. You know where you get your money from. I don't think you will believe me when I tell you what is in my account. And let me take a simple bet. Give me all in your account and let me give you mine. I like that. I might actually agree to that. No, agree to it now, and we have witnesses here. I swear to God, let's sign on it. Right. So I know myself, but I'm not saying that everybody has his own way of thinking of. But in this country, you know, Charles, unexplained wealth is being celebrated. True. Questionable wealth is being celebrated. True. That affects our total resources. In Nigeria, people that steal publicly, you know that this is somebody who is, let me give you an example of us in the National Assembly, or some of us, they come here, they don't even have a good car to ride, they don't have a house, but within the short period, we know our income is known, even with the ones that you guys are shouting that is too much. Like in senators, everybody knows that the cost of running the senator's office is about 20 million, but his salary, or my salary, as at last month when I saw, was 750,000 naira. But you see somebody spending at a go maybe 100 million naira or at an occasion, and people will just say, oh, in our own in the church, you go to the church, you get the front seats, and the pastor will say, God has blessed so what Jesus has done so. And then when you go to the mosque, you are in the first queue, even though it's not supposed to be like that. He will come late, or sometimes even the imam will wait for him. When we're growing up, we knew that especially politically exposed people are subject of scrutiny in the eye of the public. The famous Sardona Amadou Bello was jailed on a suspicion as related to revenue of the government, and so many others. I know of my people who went to prison because they cannot account for the common jangali, what you call it, local taxes.
But today, you see, most of us, the politically exposed people, have virtually corruption has been legitimized, and people don't even think about it. They sleep with their 2 eyes closed or even celebrate it. Even when some of them, when they go out, they are declared as criminals and jailed, and when they come back home, they are celebrated. It doesn't matter what shade of politics you pursue. Never criticize the ruling APC, which is your party. Instead, join the party, and you'll be fine because all your EFCC problems will disappear. Is that a fact? No, I don't think so. But I can say that whether deliberately or by default, some people will be in the system and no eyebrow is raised about allegations or accusations that has to do. But certainly when they have a brush with the government, then they try to come after him. At one time, I think, as I was following my own case, I discovered that they have to find something to talk about it. And at one time, it has gone off now, but it was on social media, online, this thing, that I am one of the richest senators. In fact, the 10th one with over $500 million. If we are really going to find corruption, it should start by me being investigated to explain. And you're happy to be in there? I would be. Oh no, let's go yo. Kí ni gbogbo ẹ̀? Agenda. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ ìyẹgbẹ́ Pengasa, wọ́n ní no retreat, no surrender. NLC náà wọ́n náà ti join wọn. Wọ́n wá mobilize àwọn workers wọn wípé a gbọ́dọ̀ rí kankan nù yín kó lọ bí iṣẹ́ pé gbogbo eléyìí tí Dangote ń sọ yẹn ó ń fira rẹ̀ pa ni kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Wọ́n bá wọn dùn lọ́tún lósì. Mo rí Mr. Wálé Ẹdùn, mo rán kan tán kóra wọn jọ, tán jọ ń sọ̀rọ̀, tán jọ ń ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ náà ní in between all of this thing la tún ti gbọ́ wípé NNPC wọ́n ti bá Dangote sign 2 years deal pé kó má wọ̀rí àwọn máa fún lépo ní náírà. Òun sì kò ta epo fún marketers ní náírà mọ́, ó ní dollars ló wọ́n mọ̀ tà. Lẹ́yìn ìgbà náà ló tún lé 800 people nínú economy èmi ló kàn. So yẹ kí èmi ló kàn gan bá fọwọ́ ọgbẹ̀fẹ́ mú pẹ̀lú gbogbo wọ́n lè ṣe dáadáa fún wọn tó lábẹ́ ìṣèjọba èmi ló kàn. Wọ́n ń tepo fún wọn náírà. So yẹ kí epo gan wọ́n tó yẹn. Ẹ sáré máa tẹ̀sílẹ̀ agbẹ́rẹ́jà gbọ́rọ̀ lẹ́nu Dèjì Adéyanjú tó ti ń sọ pé òun ò rí irú eléyìí o. Nígbà tán gbé epo wọlé, epo wọn, epo ti wá, refinery ti wá wà nínú Nàìjíríà ní ìsìn, ẹ tún dé àwọn mọ́lẹ̀. Dangote ní lọ́wọ́. Ṣùgbọ́n pátápẹ́rá ìkíní o, agenda Fulani. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbẹ́rẹ́jà sáré gbọ́rọ̀ lẹ́nu Dèjì Adéyanjú. A week ago, Aliko Dangote was praising the Nigerian engineers that they are the best in the world, that they are better than their contemporaries all over the world. All of a sudden today, he has sacked them and replaced them with Indians. The Nigerians have the right to unionize, the workers have the right to unionize, and that this is no longer 1860 or 1778, where people are treated like slaves. The workers have the right to interact among each other and come together to defend their own rights and interests. So it's not about, they want to kill the Dangote refinery, they want to do this and they want to do that. It's just about protecting the rights and dignity of workers in the workplace. Simple. Because there's no justification whatsoever. The monopolistic era of master-servant relationship is long gone, and the rights of labor must be respected. It is matter of public record that the Dangote refinery was built with extraordinary support from the federal government, from central bank interventions to preferential access to foreign exchange and other forms of government support. When a private project of this scale that was nurtured using public resources, it ceases to be purely private enterprise. And it's interesting to note that, in fact, the interest of the country, which was at 30%, magically is now 7%. Ó rẹ̀ káàbọ̀ padà náà ní ẹ ti gbọ́yìn ọ̀pọ̀ ọ̀rọ̀ kàgbọ́n o nítorí bá máa ṣe náà láwọn máa ṣe jẹ́ wá sáré dé north lórí ọ̀rọ̀ wọn. Mo ti sọ wípé ìròyìn tó ní northern agenda ni. Wọ́n ti kóra wọn jọ lógún lọ́gbọ̀n, wọn náà ń ṣe regional summit, ìyẹn northern Nigeria development. Mo ní àwọn tá ń béèrè region àwọn bàbá wa Fẹ́nifẹ́re ẹ̀yin dà o. Kóra yín jọ kí ẹ ṣe summit o. Àwọn tó láwọn ò fẹ́ region náà ń dá my put. Ṣé àrígbọ́n náà ti fi action sí? Ariwo sáriwo lámọ̀ pa. Wọ́n ti sọ wádà láriwo. Wọ́n láàlàksàn. Wọ́n ní 160 million láwọn. Wọ́n náà pọ̀ jù á lọ nínú owó 250 million ọmọ Nàìjíríà. Àbá ti lé jù bẹ́ẹ̀ lọ. Bó láṣì mọ̀. Gbà tán ṣe sẹ́ńsọ̀. Mo sì ń pariwo lórí ọ̀rọ̀ sẹ́ńsọ̀ yìí. O lè ṣe ọrọ̀ ajé tàbí kó o ṣe pláàni bọ́jẹ́ẹ̀tì ilé rẹ̀. Ó kéré ju ilé níbi tó ti jó lórí tó ti jẹ́ president, ilé yín ilé tèmi
lábẹ́ òrùlé wa ó lè budget ó lè ṣe budget successfully láìmọye yín láìmọye yín níbí kódà bí ilé rírà ṣe wà easy tó bá ti ń ṣiṣẹ́ gidi tí àwọn tó jẹ́ dependent lábẹ́ rẹ̀ tó bá calculate wọn tó bá pọ̀ ju iye owó rẹ̀ tó ń gbà lọ kò sí bó ṣe lè gbowó wọ́n lè wọ́n ti ratify so ó láti mọ iye àwọn tẹ́ẹ̀jù tó wà lábẹ́ àwọn wọ́n ní 160 làwọn bẹ́ẹ̀ bá lépo ju àwọn lọ àwọn léèyàn jù yín lọ wọ́n láwọn ní China nù Nàìjíríà gbogbo regional tẹ́ ń pariwo yín wọ́n ní kò tán bí ò tán wọ́n ti kóra wọn jọ wọ́n wá ní 10-year plan pọ́n náà fẹ́ ṣe bẹ́bẹ́ àwọn ò lépo lóòótọ́ ṣùgbọ́n ní nǹkan àlùmọ́ọ́nì pé 44 solid minerals ilẹ̀ Haúsá náà ti rí wọ́n náà sì nílẹ̀ tán ti ń gbin nǹkan 75% of gbogbo arable land in Nàìjíríà wọ́n ní north ló wà wọ́n lábẹ́ rí nǹkan wọ́n ti ka ilẹ̀ Haúsá mọ́ north tẹ́ bá mọ ilẹ̀ tán ló wà nù bàbá ńlá wọ́n ti ka ilẹ̀ Haúsá mọ́ wọ́n ti kà mọ́lẹ̀ Haúsá bàbá ńlá tó jẹ́lẹ̀ Yorùbá ó kọ́ wọ́n náà ní 90 million youth nínú 160 million tí gbogbo àwọn jẹ́ wọ́n ní 90 million ní youth wọ́n ní 70 péré wọ́n làwọn àgbàlagbà ọmọdé 90 àti youth 90 ẹ bá tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwòrán ni wọ́n ṣe lọ. You look at mining, the north has in abundance. Agriculture, the ground purity was a towering economic the thing a lot of Nigerians could make reference to, but that is in the past. Power, there are those who believe that the north can even generate enough power for it from solar because of the kind of sun that comes on that region of the country. But what has gone wrong? Because we need to identify the problem before we now start shooting for the solution. Why has the region seem to have forgotten all of the potential that it has and now is backwards? It's terribly backwards in terms of on the national level, backwards nationally. What do you think are the issues that bedeviled this kind of lack of development? There is no single reason that you can say this reason is the only reason why we had all these problems. It's actually a combination of so many factors. Lack of focus on the part of leadership. Lack of commitment on the part of leadership. Sometimes policies of the federal government about imports and things like that. Lack of sufficient power in the country in order to power all these industries. You know, as late as somewhere around the year 2000, 2001, when I was MD of African Petroleum, most of the industries in Kano and in Kaduna were operational. You know, how did I know? We were supplying them diesel. Diesel became too expensive, they couldn't survive. And in fact, they couldn't compete with foreign goods coming in. That's part of the reason why some of them actually shut down. Lack of infrastructure and lack of funding. You know, so these are some of the combination of the reasons. So when people keep saying that it's leadership, it's not just leadership. You know, you have so many other problems line up. Now with the discovery of oil, free money coming to every state, you know, we relaxed, you know, and thinking that the oil money was going to be forever. And for that reason, that's where the lack of focus came in, you know, about waiting for tomorrow. You know, because at the time that you are making it so well, that's the time to plan for tomorrow. Leaders from northern Nigeria are attending this summit to deliberate on efforts to develop northern Nigeria. They are joined by state governors, government officials, investors, and development partners. The summit, organized by the Northern Elders Forum, aims to market northern Nigeria as a major center for economic development in the mining, agriculture, and power sectors. The conveners expressed their disappointment at some of the policies of government. We demand the urgent review of the following extant policies. Policy review on collaterals. That government and financial institutions should adopt policies, northern-based businesses to qualify for credit facilities using their northern assets as collateral. Ẹgbọ́n kí wá ní asset wọ́n ní kíjọba máa yá àwọn lówó ilẹ̀ Haúsá. Àwọn ọmọ àwọn àgbẹ̀ àwọn kí ni asset tàn nílẹ̀ Haúsá, ilẹ̀ ọ̀gbẹlẹ̀, ilẹ̀ aṣálẹ̀ àwa là ń pè bẹ́ẹ̀. Wọ́n ní 160 million people làwọn láìsí àwọn kò sí Nàìjíríà. Wọ́n náà sì nílẹ̀ tó jẹ́ arable tó fi ń gbin nǹkan ọ̀sìn wọ́n ló ti tó fún bí collateral. Ó rèé o, ẹ̀kọ́ kan tèmi rí ń bẹ̀ mi àtàyà náà ni pé àwọn tilẹ̀ Haúsá yìí Oliver Twist ní kòtò ojoojúmọ́ náà ń ṣe summit mélòó orú ẹ̀ náà tilẹ̀ Yorùbá ń ṣe. Wọ́n bá jẹ́ tí wọ́n tán wọ́n tún ń bọ̀ nílẹ̀ tí yín náà wá jẹ́ ìjọba ó sì dán lóhùn ẹ̀yin lẹ́ lè pe summit kíjọba máa fi yín pa àwẹ̀dẹ̀ ìjọba ó dá wọn lóhùn nítorí
ìjọba ń wojú rere wọn, ààrẹ Tinubu ń wojú rere wọn fún election 2027. Ó mà ṣe o, gbogbo ẹ̀ sáà ti dàrú bí ẹsẹ̀ télọ̀. Ó rẹ̀ káàbọ̀ padà ẹ mọ́jà pẹ́ lọ́dọ̀ wọn o. Kí làkórí ìròyìn tó ní Fúlàní àjẹ́ndà ẹja máa tẹ̀ mọ́ àwọn èèyàn wa létí. Ẹ bá ń pín ìròyìn kó lọ fáà. Nàìjíríà ni ẹ bá ń pín sí jù. Àwọn ará bí wọn gbọ́ gbogbo bá a ṣe ń là wọn èèyàn lọ́yẹ̀ yìí kò yé wọn. Tó bá yé wọn ni wọn ní ṣerú mistake náà ṣe ní Òkè Ode yẹn. Wọn ní ṣe. Ó dá o ẹja wá lọ tààràtààrà sí inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o. Ẹja dé Arise TV lórí ọ̀rọ̀ tí Ọ̀pẹ́holo tí mo ṣe kì í voice tóun rẹ̀ mọ́ gbọ̀n. Ẹja gbọ́ gbogbo atótónu tí iléeṣẹ́ Arise TV sọ. Tán sì jẹ́ àmọ́ wípé ẹgbẹ́ PDP ní Edo State wọ́n láwọn ní òjò gbádùn ọ̀nà fà lásọ. Àwọn ni wọ́n gà lọ́rùn wípé 250 million investment tó lòun fowó àwọn ṣe pé rán ló bá dé pé fake ni. Mo ní yóò lé o. But you know, the bigger question is about the investment that he said that he was able to attract. $250 million. Dollars, oh. Yes. Okay, go ahead. I'm just trying to look at the website of the European, African, of the organization that's looking to invest $250 million. Okay. It is, I mean, it's there. There's no announcement yet around, and it looks like an entity that's emerging. So it'll be great to see where they got $250 million from to invest. Now, the danger, and I think the PDP has asked a good question as a opposition party. Now, the onus is on the Edo State governor to defend, or at least as they've called for, to really detail the investment, because this is huge. $250 million. He's gone to Glasgow, and what we often talk about is when you go to all these, you can't spend state resources for all these trips. Show workings. Let's see what you brought in. What they've said is that it's a 3 to 5 year investment plan. They would invest in things like agriculture, mining, human development, and all the likes. And in less than 1 year, for him to achieve such a great thing for the state is phenomenal. Yes. So we want to see the details of that, and we want to see the organization that he's partnering with for this great feat. I would not want to take it with a pinch of salt yet. I want Governor Pebolo to justify, and share with us how this deal will work, where the money, how the money will be spent, and all that. But I do think that the PDP should stay on this like a dog with a bone until we see the outcome of this. You know why I'm saying that? Because we've seen at other times whereby we have announcements that prove to be false, and it's a big embarrassment to us as a nation. And we've even seen what's happened in Japan as a result of that. It literally it had a ripple effect on the African community in Japan. We saw what happened in Dubai when we announced hastily the ban lifted. So it's important for us to not just have to promote propaganda by announcing these investments that do not make any sense or is not true. But if it's true, kudos to him. But I think we need to see the details of that. Yeah. If you check the organization, it doesn't look like. Yes. We want to know what he's going to use the $250 million. We're going to get a response from the Edo State governor Monday Okwebolo. Well, in another development. Kódà àwa náà ń dúró afẹ́ mọ tí ó kó $250 million kì í ṣe pé wọ́n kówó bọ̀ in partnership ní bá a ṣe gbọ́ o. Òun kó $250 million jáde lọ bá òyìnbó kan wá fi establish kan wá fi kọ́ àwọn ọmọ wọn láwọn nǹkan kan training wà ń bẹ̀ wọ́n á training wọn wọ́n á soríṣiríṣi wọ́n bá pè nǹkan partnership ṣé bí ẹ̀jọ̀ fọwọ́ wẹwọ́ ni sọye tí àwọn ilé-iṣẹ́ tẹ̀ ń bá ṣe partnership sọ ohun tó àwọn fẹ́ mú wá to the table kí àwọn náà máa wá training àwọn ọmọ Ẹdó ó ti yé mi ẹ̀yìn akẹ́kọ̀ọ́ àwọn èèyàn wọ́n ti gbọ́n wípé báwọn ará bíi ṣe máa ń lọ́ndà owó rèé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ká fi ẹran sẹ́nu káwá tí wọ́n lọ́gbọ́n tán máa ń lòrè o in the name of investment gbogbo ayé ààrẹ Olódòdẹ tó jọ̀gá rẹ̀ gan wọ́n sáré kiri láti wá investors káàkiri ni kán lè kówó wá Nàìjíríà ẹ̀yìn kówó lọ sí partnership Nàìjíríà Ọlọ́run jẹ́ kẹ́ ẹ jí lójú oorun. Ó dá o ní báyìí ilé ẹjọ́ là ń lọ ẹjẹ́ àyà lọ́dọ̀ Sowore bí ẹjọ́ ṣe lọ ìyẹn tí DSS náà gbé kó lójú wípé ó pe ààrẹ Olódòdẹ criminal bó o lẹ́jọ́ ṣe lọ nílé ẹjọ́ lónìí Sowore ó tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ ẹ bá ń tẹ̀sí ní agbára. It was another voyage in waste of state resources. It was desperation on the part of the DSS to file charges where no offense was committed. And you saw that with what the lawyer to Meta said, that they have looked at the charges, nothing even related to an offense affecting Meta, that's Facebook. And I think the same thing applies to Twitter, and of course, it applies to me. Because there was no disclosure of any offense. If you see the charges they served me, they have 1 page of proof of evidence. And that was a picture, a still picture they grabbed, a screenshot from whatever they get of Tinubu standing in front. That's not proof of evidence. They did not even, I don't want to teach them what to do, because I know they will still come and fumble again next time. Then the most important thing that ought to have been done, which was to serve me,
They refused to serve me. They were hoping that they come and ambush me in the court. They did not want to serve me because they are afraid that I will prepare for trial. I decided to come. But I decided to come because even cases that don't concern me, I come to this court to attend to them. So, what is important, Nigerians, is that our focus on how to fix this country is our inalienable rights and it's sacrosanct. In the process of doing that, we will not spare anybody because we are 200 million people and we deserve good governance, we deserve attention, we deserve accountability, transparency, we deserve the basic minimum standards of democracy and tenets, one of which is freedom of speech. You cannot litigate against us in any court or criminalize it. Even the man, the drunkard in the FCT, Nice or Wike, who said an American has never called Trump a criminal, was presented with over 1,000 videos. The DSS claims that it's their job to protect the president. It's their job to protect him, but it's not their job to police free speech in Nigeria. That one is not. The DSS takes its inspiration from the Secret Service in the US, which exclusively protects the president of the US. The Secret Service has never filed a lawsuit against an American who said Trump is this or that, because they use America, that's what I'm using. But let's even concede, without admitting, that they don't do it in America. We can do it here. Because Americans don't have our type of problems. Americans have schools, they have functioning hospitals, they have great jobs, there's no unemployment. So Americans can decide to be complacent about calling out their leaders. We haven't gotten to where America was in 1900. So our own circumstances are different. And we must approach it with the tenacity and the ferocity that is required to ensure that those who claim to be our leaders, whether they rig themselves into office or they seize power, we hold them to account. And I'm saying this, that even under the military, when the military will seize power through a martial music, we confronted them, even though we didn't appoint or elect them. So how much more the so-called civilian regimes in the country who supposedly were elected by a constitution that they uphold all the time, even though I don't believe in that constitution. But that's all they have for now. So I just want to make it very clear, and it's very important for all of you, particularly in the media, that no offense has been committed, and the trial could not continue today because there is no way you can prosecute an offense that does not exist. They disgracefully brought the DPP of the Federation to come and personally oversee this case. The reason why he came is they forced him here. That's why he was unprepared. He did not know that I have not been served, because I think he was arrested and bundled here. Because I found out in their initial charge that they published in the public that he refused to sign off on the charges. He was not consulted. But the DSS had to force him to come here because they know me since 2019. Their lawyers cannot face me. So they have brought the DPP, and the DPP must learn a hard way. Exactly. That's the... ó dá o ẹ káàbọ̀ padà lọ́dọ̀ Sowore já wa lọ sọ́dọ̀ Olúwo. Ó tún ti mọ̀ ó ti ẹ̀ wá jókòó rẹ́gẹ́dẹ́ síwájú kámẹ́rà. Ó lóun fẹ́ sọ àṣírí ìjà tó wà láàrin òun àti Ọọ̀ni of Ifẹ̀. Ó ní wọ́n fẹ́ pa òun. Ó náà rán ìyàwó tí ń fòun nígbó mu lọ́jọ́ sí láti Canada àbí láti Jamaica. Ibo ló ti wá náà? Ó náà rán sóhun. Ó ní òun gangan ni afọbajẹ Ilé Ifẹ̀. Bóun ló ń fi Ọọ̀ni jẹ. Kí ni bọ̀dá ìtumọ̀? Ṣùgbọ́n ìyá ní bí Ọọ̀ni náà ò bá wá sọ̀rọ̀ lọ́tẹ̀ yìí, bí Ọọ̀ni ò bá gbìyànjú kán ṣó ẹ̀rí tàbí kán wọlé ilé ẹjọ́ torí ẹ̀sùn wọn apànìyàn ló fi kàn wọ́n yìí pé wọ́n lọ́wọ́ mẹ́ pọ́n náà wà lẹ́yìn ẹ̀. Ó di dimension ìwà apànìyàn tán bá wá wọlé ilé ẹjọ́ ajẹ́pọ̀ jẹ̀bi yín a fẹ́ forí àgbà méjì lùkòtò. Ó yẹ kẹ́yìn náà gbé ìgbésẹ̀ báyìí. Ọọ̀ni. This message is for Nigerians, most especially the Yorubas. I'm saying this because I want other Nigerians to know. When I get on the throne, we see me talking about this Ooni Adeyeye. You will see me talking about. What you don't know, I will tell you today. The governor of Osun State, commissioners, and all. This, I heard Ooni Adeyeye. But because Ungbe Orisha Law, he was holding Orisha as and me, God has put me as above Orishas, as a king. Well, let's look at it. And because of that, as a kingmaker or somebody that helps a king to become
the king that I was. He doesn't want me to say the story in the future. He was looking for my downfall. Then the next thing, they packaged a woman. It was a woman that was packaged for me, but I don't know her from Canada. But it was packaged for me. It was a setup. After they set me up, they were talking to her in our own. She was in my house, and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things. This wife will be this supposedly wife, an ex-wife. Well, it was dead. They sent it to my house, and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA. Because they want her to poison 2 times. They set up assassination. They did everything so that maybe the Arisha or the gods will kill. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Ooni Ade that asked him, what was the lady doing with him in the hotel? I won't mention the hotel, but when there's clarification, I will be mentioning. I'm also kí ni ẹ ń ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀ lẹ́yìn ìgbà tó òun náà ló gbalé fún àtọmọ àtìyàwó ní Ooni Adéyẹyè Ògúnwùsì. Ẹ wá ní mò ń sọ̀rọ̀ tó bá jẹ́wọ́ ni ìyàwó tó fẹ́ pàwọ́ ẹ̀yin ọmọ Yorùbá o tó bá jẹ́wọ́ ni tó bá jẹ́ yìí ni ìyàwó tí wọ́n sẹ́ẹ̀tì sínú ilé ẹ̀ tó wá pa tí ò rí ọ pa. Ìjà yóò lè tán láti máa bá lọ èmi ò sì ṣe pa ọba aṣọ oògùn títí oríṣà Ṣàngó ò lè pè mí bàbá mi ní òrìṣà bàbá mi ní Ṣàngó bàbá ńlá mi ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ mo ti dọ́ba lẹ́nìí Ṣàngó ò lè pa mí Ṣàngó is a criminal Ògún ò lè pa mí Ògún is a criminal àwọn bàbá ńlá wa ni they are not criminals so they won't be killing children Ògún àti Ṣàngó ìpa yìí Ọlọ́run ọba Olódùmarè nìkan lọ́mọ gbàdé yẹn kọ́ máa gbógun tò kọ́ máa ṣe gbẹ wọ́n ní Ooni ó suspend Ooni lè suspend yìí lọ́ba paramount ruler ó suspend another paramount ruler so ojú mi lọ ní àgbáwò àbó fi pò jù mí lọ yamba set 1 2 3 ní Ọ̀ṣun kò ṣe pé àwọn paramount rulers wọn ò kàn lè kó gbogbo wa sí number 1 ní àwọn tá a jẹ́ náà paramount rulers so kó ń kálukú lọ mọ pé n ti ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ bẹ́ẹ̀ bá ti ṣe bí sí mi níjọ lẹ́yìn nígbà òun ṣéun àmọ́. ó dá lọ́tẹ̀ yìí ẹ̀yin Olúwo ni mo wà èmi Bobby Àtàyà ẹ̀yin Olúwo ni mo wà lọ́tẹ̀ yìí ó yà yín lẹ́nu ẹni ṣé mo ti yá gba ọ̀rọ̀ Olúwo gbọ́ ni irọ́ bí kò ṣe wípé wọ́n ti ń wo Olúwo ràn láti jọ yìí imagine adúró ẹ̀sùn yìí ẹ̀sùn 3 wọ́n rán obìnrin yẹn sóhun láti pa òun ni yàtọ̀ sí wípé ó ní ààrẹ Ọọ̀ni of Ifẹ̀ ó gbéyàwó òun lágbèsùn lóòtẹ́ẹ̀lì ó lọ́rọ̀ òtí kan ó ní part 1 lélẹ́yìí ó ní wọ́n rán láti fi májèlé sínú oúnjẹ òun lẹ́ẹ̀mejì tó ń ká láàrin ọdún 3 tó fi bọ́ gbé nínú ilé rẹ̀ náà wọ́n sì fi dé ọ tó bá jẹ́ ọlọ́gbọ́n ọkùnrin ni láàrin ọdún 3 ó sì mọ̀ nígbò jẹ́ wọ́n máa fò felenge ní tó yẹ mójútó ní mójútó ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ àbẹ́lẹ́ẹ̀kẹta ni òun náà ni wípé ó ní àṣà àti nation ìyẹn pé ìpànìyàn pé apànìyàn ni obìnrin yẹn pé wọ́n sì ránṣẹ́ ni pé ẹ̀ẹ̀mejì náà attempt òun so n tó ń sọ náà ni pé ó ń fi ẹ̀sùn ìpànìyàn kan Ọọ̀ni of Ifẹ̀ ó ń fi ẹ̀sùn ìpànìyàn ìyókù fẹ́rífẹ́rí ni ṣùgbọ́n ẹ̀sùn ìpànìyàn tó fi kan Ọọ̀ni of Ifẹ̀ ó sì ń sọ ó lóun ó ṣe DNA ọmọ tí arábìnrin yẹn ló ń bí pé kó má jẹ́ ọmọ àlè ó sì níbi tí ń tọ́ka sí n tó mú sọ wípé Ọọ̀ni of Ifẹ̀ gbé ayaba àwọn sùn ayaba onígbó ó gbé sùn ṣé ayaba sóun náà ló kọ́ onígbó torí ó sọ pé wọ́n fi sẹ́ẹ̀tì ẹ̀ up wọ́n fi ń wo bó ṣe ń ṣe nù ilé sóun ló kọ́ onígbó mímu ara nǹkan tó bá ti fi gbólẹ̀ yẹn tó bá ti filẹ̀ tí ò bá ti graduate wọ́n sábà filẹ̀ bọ̀rọ̀ ara gbogbo gàlégàlé rẹ̀ bó bá tiẹ̀ wà gbọ́mọ àlè wà fún ọ bó ni ò ṣe ní gbọ́mọ àlè wà fún ọ nbò òdúró sójú kan in fact kọ́mọ yẹn pọ̀ ọmọ yẹn gan ni ó jọmọ ọkọ nbò bá yá torí eléyìí tó fẹ́ sínú yàrá rẹ̀ ní ìsìn àwọn ò kà sí gẹ́gẹ́ bí ọmọ ọkọ ṣùgbọ́n àwa ń dúró
kí Ọọ̀ni of Ifẹ̀ tó Ọọ̀ni of Ifẹ̀ ò bá fi lè gbégbèsè tán mọ́ ọ̀rọ̀ yìí lójú èèyàn fi ẹ̀sùn apànìyàn kàn yín ẹ sì mọ lójú tẹ́ ẹ bá gbé ẹ ti ń wò ó ràn tipẹ́ ní tí mo fi ní mo wà lẹ́yìn Olúwo nù bẹ́ẹ̀ bá fi lè gbégbèsè ń fẹ́ àwa gan dìnnà yín bẹ́ẹ̀ náà ló sì sọ ó lóun ní afọbajẹ́ ó fẹnu ara rẹ̀ sọ tó ń fi Ọọ̀ni of Ifẹ̀ jẹ òun help ó ṣàṣọ gbogbo ẹ̀ dàálẹ̀ ó sì ní àwọn bàbá àwọn olórìṣà mo ní Ìgbòho làwọn bàbá rẹ̀ tún dórìṣà níwọ̀ tó ń bú àwọn olórìṣà ó dáa ìwọ wọ́n mọ̀ pé Ṣàngó máa ń pààyàn Ṣàngó ìpààyàn ọ̀sán ilé táwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ọ̀dọ̀ Olúrẹ̀mí ìyàwó ààrẹ Tinubu là ń lọ níbi tó ti sọ wípé muslim ticket ó fẹ́ kó bá wọn ṣọ́ọ̀ṣì ní redeem pé ó fẹ́ pé ó ti ẹ̀dá ọwọ́ òwú lẹ́nu church redeem ní local church àwọn ni wọ́n ní the first lady senator Olúrẹ̀mí Tinubu says her husband's decision to run a Muslim presidential ticket in 2023 left her isolated in her local church, describing the episode as a bitter pill. Ogun tó kóró bí wọ́ tó jẹ́ wípé ní parish àwọn wọ́n ló test ìgbàgbọ́ àwọn ó fi ìgbàgbọ́ àwọn sí on the run. She recanted, "We kept moving forward with hope in God, and each campaign was interesting despite the fact that all odds were stacked against him. I later realized that we are a church like other churches with members of all political parties in attendance. I experienced this during my campaign in 2011 for the Senate when I took my campaign posters to the church and it was rebuilt. After that, I never tried again. But my husband's bid for the presidential office was different. A bitter pill for them to chew," Mrs. Tinubu added. The ruling All Progressive Congress same-faith ticket in 2022 revived one of Nigeria's most sensitive political arguments at the time. Critics, including prominent Christian groups, warned the move could inflame division. However, Tinubu supporters countered the competence, zoning, and coalition arithmetic should decide the ticket. Ntí mọ̀ sọ́mbẹ̀ náà ni pé kò wá tán báyìí. Yọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọké pé gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ lo division tó pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àwọn móríbọ́ ọkọ̀ àwọn móríbọ́ pé gbogbo bọ́n ṣe máa ń lo zoning láti fi divide ọmọ Nàìjíríà pé kò wá tán bí báyìí pé ó jẹ́ muslim ticket kò jẹ́ muslim ticket pé kò yẹ kó dá wàhálà lẹ̀ báwọn náà kọ́kọ́ fèsì ẹ̀ nínú ìrìn àjò àwọn sí senate àwọn kọ́kọ́ rò pé bóyá torí kó já wọn pé ṣọ́ọ̀ṣì ò tiẹ̀ gba àwọn wọlé pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tún gbé tọkọ àwọn débẹ̀ pé wọ́n kọ̀yìn sáwọn pátápátá ni a jẹ́ pé ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n gbá tí wọ́n pẹ̀lú muslim ticket church kí buhari muslim ticket ń bá wa dé báyìí torí mùsùlùmí gan irú àwọn mo gbọ́ tí ọ̀gbẹ́ni sọ̀rọ̀ ń jẹ ìjẹlù ajá Olúwo tó ní lábẹ́ ìṣèjọba muslim ticket gan páwa kìrìsìtẹ́nì là tún gbádùn jù mo náà ti fi ṣẹlẹ̀ ojú ẹ̀ ti fọ́ sí nǹkan gidi ẹgbà muslim ticket tí ò ṣẹlẹ̀ rí in the history of Nigeria ṣùgbọ́n ẹ̀ta anú kìrìsìtẹ́nì ó sá ti wà ní ọpọlọ yìí wọ́n ti rẹ́gísítà ẹ̀ síbẹ̀ lódìfà fọ́nrán kan náà tí mo wò wọn ò tiẹ̀ mọ̀ bóyá àyárán tí lò ní abala lérèfé wọ́n pe ìmáàmù kan síbi tí Tọ́pẹ́ Àlàbí wà bóyá Tọ́pẹ́ Àlàbí náà sì invite síbẹ̀ ìmáàmù bá ń kọrin Tọ́pẹ́ Àlàbí ẹni tí ò rí mi kò rí nǹkan kan o ẹni tí ò rí mi kò ríṣẹ́ ọwọ́ rẹ̀ nínú àwọn èèyàn bá dùn pé n ta fẹ́ rèé náà mùsùlùmí bá tún ta pẹ́ láti jẹta báyìí ti ń jà rìn lórí ẹ̀rọ ayélujára pé wọn ìkọrin inú ẹ̀sìn mùsùlùmí wọn ìlúlù kí ló dé tí ìmáàmù ń kọrin kí ló dé tó ń bá àwọn kèfèrí àwọn kèfèrí ẹnu yín yọ̀ọ̀yọ̀ náà tó sọ bẹ́ẹ̀ ni o àwa ìkó gbó mùsùlùmí pọ̀ bí oṣù mọ́ ibi tó ń lọ ìsìn tẹ́yìn alálàáfíà ò bá múra tán tẹ́ ẹ dúró tán wọ́n ba ẹ̀sìn jẹ́ ẹ lọ gbogbo àgbáyé sì ni kì í ṣe Nàìjíríà nìkan n tó fà á tí Trump náà fi ń ranjú ó sì dá kìrìsìtẹ́nì náà ti ní kìrìsìtẹ́nì náà ti ní version critics nísìn bẹ́ẹ̀ kìrìsìtẹ́nì náà ti ní version of jàgídíjàgan nísìn bóyá yún ọmọ náà làrán síná wèrè láàfin wò wèrè láyé ará Òkè Ọdẹ orin tí kò wuyì níbi tí ó ti tí táyé kọ́rẹ́nsì ti rèé kọ́ lọ́dọ̀ ọba Olúbàdàn kò wuyì láàfin ṣùgbọ́n ó wuyì
lójú ogun lórí ọ̀rọ̀ àjẹ̀ndà Fúlàní orin tẹ́ ẹ mọ́ kó tó máa wà ní ọkàn yín ni pé wèrè la fi ń wò wèrè wèrè la fi ń wò wèrè wèrè la fi ń wò wèrè o wèrè la fi ń wò wèrè ẹ fi wèrè wò wèrè o wèrè la fi ń wò wèrè ẹ fi wèrè wò wèrè o wèrè la fi ń wò wèrè wèrè la fi ń wò wèrè o wèrè la ó gba ìgan nínú situation yìí wèrè la fi ń wò wèrè o wèrè la fi ń wò wèrè o ẹ̀rọ ọmọ náà sí ná ẹ stop ṣe bẹ́ẹ̀ mọ́ kò wẹ́ àwọn tó pààyàn ní ìsìn wọn àárín wọn o ẹ lè trace wọn o kí ló dé tẹ́yìn náà ò lè ṣe irú style tó ń lò fún yín ẹ̀yin náà ò ṣe lò fún wọn gbàtẹ́ ẹlẹ́ẹ̀mọ́ bí tán wà kò ní ìdíkẹ́ wá sọ lójú kámẹ́rà ọlọ́run yóò yọ á pẹ̀lú kámẹ́rà yìí ọlọ́run ló máa ṣàánú wa o ẹ mọ̀ bí tán wà ẹ ṣe kinní kan ìjọba lọ́ba yín gbé àdó olóró lọ́bẹ̀ kán rè ju àdó olóró lù wọ́n ìjọba ebe yìí náà mọ̀ pé ìjọba ọ̀ràn yín ẹni bó la ṣe máa ń ṣe báyìí náà wá ṣe ọ̀pá gbogbo dìfẹ́ǹsì wọn náà ti padànù mẹ́ẹ̀ báyìí ó wá lọ dẹ̀mí ẹ wà ní rí jù báyìí lọ olóhùn jẹ àgbọn o ẹ̀gọ́ wà lára tí ń ṣe á olóhùn jẹ àgbọn God bless you ẹ bá pín wá dénú yín á rí pàápàdé ní next month God bless you I love you I see you next month.